الحمد لله الذي هدانا آمين للدين والإسلام واجتبانا آمين سبحانه من خالق سبحانه آمين بفضله علمنا القرآن آمين نحمده وحقه أن يحمد آمين ثم الصلاة كلما الحادي حدا آمين على النبي الهاشمي محمدا آمين علمني معلم ما قصرا آمين رددني في درسي وكررا آمين إني تعلمت كتابا أكبرا آمين حتى قرأت مثله كما قرأ آمين جزاك الله والدي الجنان آمين وشيد الله لك البنيان آمين الجد والجدات لا تنساهما آمين في جنة الخلد مع الولدان آمين في جنة الخلد مع الولدان. Odunwa akinsha imofoloko ninu kalale ti o lejo nu gege ba si mo gbese bi so garden and numbers of reality n taile lai si wahala omo nle rara be ni asin ba ni kole tori eyike ile ta bara lodo won pelu opopolopo anfani ninu estate savior so garden and numbers of reality anfani bi savior so international school savior so central mosque savior so hospital ati savior so technical school ile iwe eko se igbalode osikalo kabo ninu oro savior so garden and numbers of reality pelu ilana olohun ati anabi muhammad sallallahu alaihi wasallam na bi sise ni ile ise wa ake eyin ni bara wa te janfani promo ta se to koja lo be ni anfi asiko yi so fun yin wipe ke wa sile ise wa ke wa san owo to ku on or before 25th of march 2021 anro yi ke wa san owo yi ko to di ojo kee dogbon osu keta odun ta wa yi kayin na le janfani first allocation of the land eyi ti o waye laipe yi ti a su ko gbogbo document ile yin fun yin nikete ti e ba ti san owo yi ati pe leyin gbede ke asiko yi price gbogbo ile ba yo kuro ni promo price ti o si di deede ye ti won tare ni gbogbo awon agbegbe won yi awon ile wa ti ata ni 2.5 million naira ati ti ata ni 3.5 million naira ti o si di 4 million naira ati 5 million naira iyen ti gbede ke asiko yi ba ti pe a le kan si wa ni ile Savior so garden and numbers of reality office wa ni number 3 Ayigbami street Gegu Folu Ibeju Lekki Lagos state e de le pe wa to ya won ero ba di soro won yi 0803 539 4728 tabi 0901 482 5779 ba ni a si le pe ero ba di soro ba loke oko sori number yi +447 9088 59037 Savior so garden and numbers of reality iroran omo eniyan lo je wa logun. Mustafa Hello eyin eniyan wa esilenu ojo meta yi ti pade yi nfe ri pupo awon eyan wa da olori ojojo sogun awon eniyan wa oni ni wese ni ba won fira lenu ojo meta yi ko lon saanu eni ni olon ti saanu o tori boni ranra isese po to laye be olon ti fi osan re tinidi awon iwosan ti o lebonu ta mo si prophetic medicine to jise la muhammad juwe fun wa ti won sise ni mana wa ka je isun wa run kuro lagu ara eni tefetefe lo to koju e asuna prophetic medicine lo wa moju leja oju lowo prophetic medicine ti o lebonu to si sawo ta lagu ara eni tori ko wa natural bo si ogbe enu osa lo yo elenu ni tabi diabetes to sugar eje ruru high blood pressure ori fifo abadi karo lomo okunrin omo gbe kakato aya didun eyin rirogorogo iku awugbo fugbo kokoro na eje atoniran raiso ti ba se gbogbo eni ogun awon prophetic medicine yi ka pato oluwa lo fi sore ta fun wa ko lebo lakunde kankan nu fara lo se je tewo gba gbogbo aye bi abatu sauda black seed oil olive pomade oil to je gidi baulu ni ibli omiran komita mo si miracle in camel to se oniranran awosan hal water eso inapta to mo si zabi eso zanjabil omi samsam to fi mo eso olbat be be lo logan lawon kan won yi sise awosan tori itoka oji salamu ambe ni won se kajo gbaya alaafia ara lo se pataki eyin na kan si asuna islamic medicine loni e ma du to nbe ninu prophetic medicine won wa ni brooklyn rise se 231jn united kingdom uk ni london e ma pe won sori 0748083 9910 asuna islamic medicine iwosan to peye ti o lebonu rara الله على الدوام والابتعاد
Assalamu alaikum gbogbo jama muslimi Al-Qur'an lo fi ye wa wi pe liloko tabi laya aso asiri lo je Hunna libasul lakum wa antum libasul lahunna Sugba didogba ninu igbagbo esin A ma ro ogun emi gigun sinu ife gege bi loko laya Ni sakina salafi matrimony Se sana irorun fa wa ta ki da wa duro dede Tan woko tabi yawo nitori Tolorun atase Pelu itoka ojise la Muhammad sallallahu alaihi wasallam lana salafiya ti oni amuluma la igbagbo nu Ti o si san gbowo ibobe ka to mojo alaje ko so Lillahi wa rasuli ni o iwo to ba wa nwo ko tabi wa ya loju ona salafiya ni bi kibi lagbaye e fi atupale ni pa ara yin ye profile so wo si sakina salafi matrimony lori 07 466 34 7748 sakina salafi matrimony won seto lati fi yin ara yin ni dede ba mu pelu irufe obinrin tabokunrin te ba fe lati segbeyawo pelu e loju ona salafi igbeyawo koja igbese kan lasan ipile lati gbirugbi ti o yo ma re ni la se gbudo gbirugbi to ba da sori ile kile ko ma ba ku tabi gbirugbi kirugbi sori ile to da gbogbo wa oni siyan lo lo ba la ni sakina salafi matrimony se ni di dogba ninu igbagbo lo se pataki Ọpọ ìwòsàn tí ó lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine tí ó sì ní àkùdé kankan tó fàságùn ara ẹni ló fara sí sínú ìtọ́ka àwọn ìwòsàn oníṣẹ́ ńlá Muhammad tọrọ òun lójú yé wa pé kò sí àìsàn kankan lórílẹ̀ tó bá láò fi ìwòsàn rẹ̀ tí nídìí àwọn prophetic medicine tó kápá ìsànwọ́n àrùn tí òun wọn tìdítìdí fara alálàáfíà ló ti kalẹ̀ bìbà sí goodness prophetic healing ní Chicago, Illinois ní USA àwọn prophetic medicine bí omi rànkómi wàrà rànkómi hell water black seed tá a mọ̀ sí abatu sauda zaitun ruman zebi èso sẹ̀ǹjẹ̀bí tó fi mọ́ àwọn èyí tí wọ́n ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọdọ̀tun bíi roikio tó dára fún ìtọ̀ àtọ̀jù ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì roimatin tó kápá kòkòrò inú àìjẹ̀ tòun tàwọn àrùn tó ń tibì ìbálòpọ̀ sẹ́yọ kòkòrò tí bá wàrà ẹni jẹ́ àtẹ̀yìntà alẹ́ fara kaisai láti ilé ìgbọ̀nsẹ̀ prokio lọ́dà fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú manpower ọ̀gbẹ́yìn acv solution láfẹ̀jẹ̀ mọ́ fẹ́fẹ́ a tún máa fúnni nírọ̀rùn láti gbàlejò àládà fóbìnrin inú tó ń yọ láyọ̀ jù ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́ imurai ló ń pakú ìmúnitì ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé kò síbi tọ́wọ́ jẹ́ irin òde o èyíkéyìí prophetic medicine tẹ́ ẹ bá fẹ́ fún èyíkéyìí ìwòsàn tí ò lẹ́bọnú goodness prophetic healing ní ẹ̀kan sí wọ́n wà ní chicago illinois ní usa gbogbo ìpínlẹ̀ tó so usa ró ni wọ́n ti lè kọjá ránṣẹ́ sí yín tó fi dé canada ẹ sá ti kàn sí aja vicro lórí 312-934-7737 tàbí 773-603-0783 fún prophetic medicine tó ṣiṣẹ́ ní mọ̀nà wá goodness prophetic healing ní ẹ̀pẹ̀ lọ́wọ́ kan. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته أكيد يوم يا وانينو اسن كاكري بوبا بلال يي أكيد إيكي الله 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 أوري أجنجة الله كم أبان أبي ومحمد صلى الله عليه وسلم كي الله ما بان رالي أنبي إيكي الله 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 kò tún máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà tóun tún wá tẹ̀lé tínú ẹ dùn sí i tó wá gbà fún un tó soríire láti ibẹ̀ títí díjọ́ kẹyìn àlámà mi àkí gbogbo everybody dáadáa o gbogbo ẹ̀yin brother wa ẹ̀yin sister wa àkí yín kò sẹ́ni tá a kì í pé ìkẹ́ ọlọ́run ọlọ́njọ́ mọ́ṣẹ́ ìjọ máa bá gbogbo wa àdẹ̀kú ọdún. A kú ọdún o gbogbo ẹ̀yin bàbá wa ẹ̀yin ṣéwù ẹ̀yin àfáà akí gbogbo ẹ̀bọ̀dì dáadáa lẹ́ni bá àti ẹ̀ní pẹ́ lórí ètò àwọn kan náà disturb mi pa abásáyédì ṣìtù mo kí àwọn èèyàn lórí instagram kí ló dé wáyé tí mi ò káwọn. Mo ní mi ò ṣe fídíò mi ò ṣe fídíò ṣe bí mo kàn pósítì kí lóruku ẹ ibi tá ti ibi tá wà nù lé lásán ni tèmi àti ọmọ mi ibi tá jọ jókòó tá ti jọ ibi tá jọ ń ṣeré nù lé ni mo kàn ya fọ́tò yídì òun ni mo yà lásán ni. Òun lè rí yẹn náà kò ń ṣe pé fídíò tí mo ṣe gan ni tí mo ṣe gbàtà lọ kí ìdí mi ò post yẹn náà
mo se video ekere kan ba ye kin post here ti mo ki gbogbo everybody but wala lotun lo si ko fun mi laye lati je kin le post here lati ki gbogbo mo tori mo se video e tele lati ki gbogbo everybody but olohun o kada lati le ah ki lo se kini camera in no thanks e ma binu ejo nto olohun olohun o kada kin laye gbe video yen wa eh un to fa iyen niyan o ya kin gbe video yen wa tori awon alejo awon aburo ton wa ba wa sodun a le gboro free time le fa won na ka won na kawon na ba wa se to pe o ti to o to jo meta to ta won na ta for one time e konkon na yen ma fi time le fa won ti e na pe wa wa yin temi e ba mi se faji e but a ti se faji yen bayi o di jo saturday gongo la ma se faji wa olorun ma se se rorun a pe gbogbo iwa fe lebo to ba mo po ni owo lati ra ticket emi o n ambassador mi n se brother yin to ma ni ma worry ma fun visa america o emi o le fun visa america o but mi le fun visa london o but to ba fe wa to ba ti ni visa lowo ma ra ticket fun e bo fe wa ba mi se faji njo saturday ni kan ni o ma de fi si hotel ki loruko hotel yen Holiday Inn. Ma fi si nu Holiday Inn. Ma fi si Holiday Inn Hotel. A party Holiday Inn Hotel. To ba la ye pe o fe Holiday Inn Hotel. Bo fe aba mi se fa ji njo Saturday. Ma wo te to wa pa, ma be abi e wo lo fe. Bo de je Kroko hotel kan. Ma be wo te to wa pa. Ma fi esi to ba wa lati Nigeria ni o ma ra ticket fun e wo sha so pe yes visa ilele o de wo na Saturday otunla se otunla ni o so iwa fe lebo ni o wo fe aba mi se faji ko lo ma se se rorun aki gbogbo iya wa dada fun odun olonjo ma sha yi je ko dun yabo fun wa ba se ma so ni ile yoruba olonjo idunu ayiraye olonjo ma se joba gbogbo anu odun yi a gbogbo un ta se ko to di pe abere awe ta wa party gbogbo awon nkan ta ti se seyin ta party ko to di pe abere awe awon koko wa ta ti se ta ti wu niwa ka to bere awe gba ta bere awe tan a ti pa gbogbo e ti e ma je atun pada sibe mo e ma e gbogbo atun pada sibi ese ta ti se awon ese ta ti se seyin e ma je ka pada sibe mo tori pe gbogbo ala n toro lodo ologun ko lo foriji wa ko foriji wa bo ti je wala oka na bo ti je pe ibi bandiri le lomi fi lo tin toro aforiji bi ta awon modiru le mora kisa ton se alauma inoka fu to ibu ton ko jan san bandiri lo de po sina nse wala kan je po osi la won elomi bi toro osi lo nse ibi ton ti lo nse ton ti lo toro aforiji tawon yan ton gbon ton sunkun so lo gbo lo njo sanu wa foriji wa bandiri la won ki mole tawon lu tawon bi lu pe awon le fi yen na iyen na ye ko wole awa mo boya sunu anobi ni tawon se yen o tawon wa gbe bandiri ton wa nlu bandiri ton fi nbe olohun pe bandiri la won wa nlo la won fi nlulu ehun la won fi nbe olohun awon ni pe itumo bandiri leleyi inti bandiri ntu faye re eh le ma tu bandiri faye e ku osi koni de ke tumo ti bandiri ntu sanobi nlu won ni aye won fi ijo pade anobi won fi lu pade anobi won fi jo pade e anobi won fi lu pade e to la wa na se nse osi le nse osi ohun le nse anobi mo won fi jo pade won fi lu pade e le mo bi ta ti ri
o bi jo pade anobi e gba ton ton anobi mo nbo lati moka to wa to fe demo dino o wa gbe bandiri jade o wa lu bandiri o wa nse kini kan e ana momo iton te npa iton iton aye so toko pile gbogbo epo fa won ti e pe won da kan mo won sa ni gbogbo e won join epo ko possible ko nse iton yen ori ni o ko ri be o ko anobi momo gba to nbo lati modino won lulupade e o won lulupade e mo du podcast gan to ja fa yin ongo to be lati so be pe won lulupade anobi won a fo leti pe gbanu esohun olodo da kenu e bo lo ti lulupade anobi bo lo ti fijo pade anobi a ma korin wa la le badiru ala osile nse iro iro won fijo pade anobi won fi lulupade e authentic mo so fun eyen te ba te wa se pe won fijo pade anobi won fi lulupade anobi se aya qurani tolorun ti soro se suratul luqman so ti so kale tolorun ti se pe asu ara wo ye tebi hun lu mu li gohun awon akorin o awon opo awon to ntele won opo lu ni won saya yen ti so kale ko iso kale now gbogbo ana la mo now e bo wa ni won ran won te wa mbaka okay o leyin igba yen sa na bi mo mo na wa gbe ohun na wa gbe bandiri wa nlu bandiri kiri ohun wa wa ni ohun fe be lohun o bandiri lohun wa fi nbe lohun wa gbe bandiri bandiri itumo bandiri ni pe bandiri itumo kini kan e je ka ma fi be lohun ka ma e ma se woran woran e ma se woran woran o fe be olohun olohun ni di huraba kum tadawru an wa khufu yatan inna la yuhibbu lil mutadin se be ke se ba fani qurani qurani abi se ko sinu qurani pe epo won olohun oba jeje ke epo won olohun oba ni pupamo kede ra se jeje ke ma be olohun olohun jo pelu te kokon olohun jo sanu mi pelu eyin o wa kewu yin o wa debe yin ani ah se ta wa se yen no se ko dani ah ah olohun ti fun e option bo se ma be hun na oro wa da be to lo si bank to fun ni pin card pe to ba fe gbowo to ba lo si bank to ba fe gbowo ni bank o pin number ere o to wa lori card e o wa dibe wa ni e gbogbo baya ti fi any number si ma te to ba ti kemi bo owo ma jade be lo oro wa se ri o to wo ba wa jade ta lo fa abi ti machine ba gba ke wa je ta lo fa awani a tele rule and regulation tolorun oba se kini o to la sile a tele bolorun se gbele a tele ba lorun bi se gbele a ma na adua ta se ogba adua ta se ogba ba la adua se be gba sa tele bolorun se so sa tele ba lorun bi se so to ba ti tele be ma expect be ma expect bo se un tolorun oba o ni ko se o wa se wa expect nkan mi pe o ye ki e kele o ye ko lo le gbere na be iro o olohun no won ni gba labo awa kan na wo awo ni won kun olohun se pe won ni gba labo awa du pe a ni won kun bati le je se ku olohun se pe won ni gba labo awa duro pe ani won kun ta wa ni olo ni ah bi n to hun fe re o e wa ni ro o to ba ti gba yi ta wa fe se lele eyin le be decide for olohun bi were kan ninu awon ni sufi mori kan ni se le ni ina ni e ninu na send woran woran yen fun mi woran woran won yen ti poju woran woran awon afo ni sufi o ti poju mo wa ro ni woran woran kan nu won le ni to woran woran laise are lo mo nbo se won lele ou non les sorties vous voyez les yoba on on ni le yoba ben a on la soro lori ni suno e ma soro yen mo o soro kan o ni awon asiwaju esin ni lana sufi yi o ti fi si waye ka binu si ko ye ka binu si but awon oro kan to pa
Bobo mudumudu nu oro yen a ma ba ko jade nsin awon afa wa oniyawo meta won ti so lori e mo ri po la pe se ko ablakim ko tubino awon na so lori e mo ba gba akunrin were yi ti soro kan o se pe oro to so yen o soro pa awon ni sufi ni ko nsa wa e ja gbona nbo e je play voice yen eh je ka play bismillah tara fe mo asiwaju ninu esin a le so ti gbugbu aye sugun a le so ti le yoba awon ti won ba wa loju ona sufi se be gbo ti won gbe ise tolorun se ti gbo loju ona sufi aba wa oniyawo meta sheik abulakim kutubi iro to ba pa iro iro to pa en ka treat loju ona sufi on ta won ba ni ka won mu asiwaju ninu esin loju ona sufi to wa lo so o ko soro nupa islam titi wa eh loju ona sufi to wa yen kosi to le se won le wo opolo lomo kono la siwaju awon ko sharamu loju ona sufi loju ona kini o loju ona sufi ko se loju ona qala allah wa qala rasulullah pe ah ninu ilana islam le yoba o ta ba be yo lori o eh mudiru markas ni ka wa yan o ko to be ko ni so be on go to be gbogbo awon were to ku won tin ya were jackmanu gan to tin ya were on gan so pe o on go to be lati so to ba so gan to ba so a tu gbe mi jackmanu ba so pe mudiru ni asiwaju gbogbo afa le yoba to ba so a tu ko je toru ko gbo mo pe mudiru markas o fit sheke uni ka so ni Sheke wo na lo mo to be de bi pa wa se pe loju ona la wa se pe ohun lo lori gbogbo wa fa le yoba se pe iwo ran to ntu emi ti mo jolodo gan mo mo ke ojulo mo mo qurani tuju mi le ba o le ba lo ka izata raja baba yen ki ma le kai sugbon mo mo qurani tuju lo qurani karim mo mo tuju abibu lo confirm ni ko lo joko ejeje kelele jo ele ni go asleep ja block e ori e pe o mo bo se nlo to wa mo bo se lo ni se gbogbo asleep mo pe gbogbo la njoko oporo e ja gbo lo jare ka fi se faji ka fi ru e se faji e ja gbo tara fe mo asiwaju ninu esin a le so ti gbogbo aye sugun a le so ti le yoba awon ti won ba wa loju ona sufi ti won gbe se tolorun dani bi baba wa modiru markas ti won je omo se so ti gbo aye pe loju ona sufi ni gbogbo aye yan oju ona sufi lo npepe si o o le sosokuso o le ni pe mudiru markas o lo lori gbogbo awon ohun ni gausu samoni even ohun ni mufti to ba so be pe mudiru markas ni mufti loju ona sufi to to ni to ba ni sulaimo faruku ni mufti awon ko saburu nbe ko se mufti ti islam mufti ta won ni sufi ni asiwaju nu esin ta won ni sufi ko se ti islam gboye adam baba se adam ande je kodiriya se pe se wa adam ona kodiriya ni ti baba je kodiriya baba se sumo amon sumo ka ba ura abi kiran we kiran ma pe ti won eh won se mona fi kesin ni eh mona fi kilo man lo te ni mo bi to wa tori pe aba wu aba adam o le ni ana sufi ana suni ana salafi o ma pe re un duro loju kan to ba pe botin lo play for jomo pe botin ni to ba pa sena ni e je ko mo pa sena ni iwo ni kon ni sufi iwo ni kon ni sunna iwo ni kon ni kodiriya eh gbogbo ebiwe iro lai se paul lo wu wa be ninu bibeli paul ohun lo wu wa be ninu bibeli o mo jenja esi olorun aba mi dupa fun iyawa to fun mi lesi yi o iyawa te fun mi lesi yi olorun ni je rin wo woja ola ti to bi olorun olaanu olorun fila ti mo ra si nigbati awon mo mi won jade won ma to de laipe yi
mon pi mo to ba mi fi fi la mi si mo wa lo mu kon lo fi la fi la yen de fit ye o fit ye gan o se ready bo mi mo olorun ba mi dupe fun ya wa mo wa so e mo like ati baba wa ti won ba mi ran nilu London olorun ba mi dupe fun won ola la haula wala quwata illa billahi alali lazim aha bi mo se so lo kire le jo so anybody to ba di anyone to ba di se one on one e sha kan ti e cho anger face sibe te ba show anger face sibe mi a block e we ni la won to we ra la won te ba di show anger face sibe ori won pe e sha show anger face sibe e je tun play o so pe loju ona sun fi ni o soju ona slam original o ja gboro tara fe mu asiwaju ninu esin a le so ti gbugbu aye sugun a le so ti le yoba awon ti won ba wa loju ona sun fi ti won gbe ise tolorun dani bi baba wa modiru le markaz ti won je o ma sheikh adam baba sheikh adam na je kodiriya won de kole pe ana kodiri yun tori kotan awon ni ana kodiri tori kotan wala ti ene o ba ma kewu o ba ma tese bese wala ti ene ko kawa sheikh adam o kodiriya no pera won sheikh adam tun le ni ti jani ara won won tun le ni oni salafi la won sheikh adam gbogbo nu tira to ba fe fe for salafi won ko be ko salafi ni mi to ba lodo kodiriya won ni kodiriya ni mi to ba lodo tijani a tijani ni mi to ba lodo awon christian gan boyo ima ko be ta ba lo wo ti je wa da mo so pa christianity won ima ko ba ana christian boyo ima gbe be pe christian la won a ti mo to ki ma fo kakiri ju oloju ko pe bi to wa re je ko mo pe bi to wa re o se salafi o se sufi o se kini kan duro pe n to n se re emi o se oni salafi I mean mi o se oni sufi mi o nse tijaniya mi o se kodiriya mo tele sunu anabi mo mo ni ori e mo duro le ori sunu anabi mo duro le ko kemi se mi o anabi o so pe ki lo je sufi ko ni lo se tijaniya ko ni se kodiriya e tele to won so o to ori e mo duro le ko to kan gbo sala sufi were te nse anabi o gbori gbo were te nse anabi o gbori a je ma play were ti were le nso lo loko mo pelu woran woran gbogbo re yi o ya ja gbon to wi se wada mo na tin tese bese nbe pe ana ko the region tori kotan awon ni won ja saju esin awon baba wa nda salati awon omo won to fi dori baba na kibul ashraf awon asaju esin niyan yi baba ti wa sheikh abdullahi olodu atemi asaju esin ni mi ntin ba da lejo esin olohun godo gba tori wi pe ntin won egboro ẹgbẹ́ ọ̀dọ́kùnrin sọ jẹ́ tuntun dápadà sẹ́yìn ó sọ pé bóun ṣe wà yìí o òun bóun ṣe wà yìí o ó dárúkọ àwọn aṣíwájú ẹ̀sìn inú sufi nínú sufi ni o nínú sufi tó bá sọ anything nínú sufi but pé ọlọ́run gbọ́dọ̀ gbà yẹn ó lo authority ló ń lò pé gbogbo ohun tóun bá sọ o ọlọ́run gbọ́dọ̀ gbà wọlé ni kí ló fà á o bóyá ń gbà tọ́lọ́run ọba fẹ́ dá sọ́mọ̀ tọ́lọ́run ọba fẹ́ dá sọ́mọ̀ èmi ò mọ̀ bóyá pàtó ọlọrun fẹ dá sọmọ àwọn ọlọrun bọlọrun gbé pọnpọn ó lè jẹba bẹẹ ló bọlọrun ru pọnpọn tọlọrun fi lọ kó kùrùkùrù sí sọmọ bóyá bàbá ẹ ló bọlọrun ọba ru pọnpọn ló bọlọrun ṣe sáfìlì lẹlẹ gbogbo àwọn òkúta ńláńlá gbogbo àwọn mọ́ntẹ́ wood mọ́ntẹ́ kilimanjaro gbogbo àwọn mọ́ntẹ́ àwọn àpáta yẹn pàtó ọlọrun ọba fẹ kó sí tó fẹ fi dilẹlẹ mu bóyá bàbá ẹ ló lọ bọlọrun gbé wá lọ́gbẹ̀ gbogbo tó bá ti sọ ọlọ́run gbọ́dọ̀ gbà wọlé kò sóńtàn kò sẹ́ńtò kò sẹ́ anábì mọ́ mọ́ kò sọrú ẹ̀ rí ọ̀rọ̀ tó sọ yẹn anábì wa mọ̀ sọlọ́láhu alẹ́ ìwàsálà wà láyé ẹnu ẹ̀ ò gbà kò sọrú ẹ̀ n tó wù sọ ọlọ́run gbọ́dọ̀ gbà wọlé ìdájọ́ tó lóhun tó bá sọ anábì mọ́ mọ́ kò sọ kò tó bẹ́ẹ̀ láti sọrú ẹ̀ anobi gan so an so ba anobi mo awon kan so ba anobi mo mo na ti wa di authority gbogbo to ba ti so bayi ha olohun ba ma gbogbo to ba ti so ohun na ti wa di authority ha ohun gan bo se wa ikon seyan lasan mo o ti di o ti di gauss o ti di kutubu jalala o ti di kini kan sa ti on hype we olohun ni wa anobi so fun o cool ana basha room mislukum so fun pe eyan bi ti e eyan bi ti won na lo je o eyan bi ti won lo je you are liar se pe o gba wa yira san ni o le o o n so authority o n gba wa yira san ni o dabi awuja o dabi speaker aso
and that so fun ko so olorun deni wa mo yen ti ku anile hawa inu wa ila wa you are anobi oni so nkan ko afi da ba so fun pe ko wi were kan ni Nigeria wa so pe idajo to n ba mule o ti wa be soro wa soro se wo olodo oni baba ohun se wo olodo baba e se wo olodo ti gbogbo yan mo po lori buruku ni ni Nigeria ko se ni odun le ki ko fun e mo ko be fi e se faji le ni but mo yen parabo mo parabo mo fe mo se mo ko di mo tun le fun e ni mo yen parabo lori video yi ko ye ki burule ni odun o ye ka ma jeun ogun fe ti mo nje o ti ha mi le yi mo yen wa toothpick very yo mo ve yo eni eni ola otula o ye ka ma fi se faji ni to ba wa di to ba di o se to nbo ma balance era sugbon ojo Saturday a moment ti de to ba di ojo Saturday ma wa balance dada ojo Saturday gongo da ba ye pari faji wa alaikum salam ewa e lo ma se kini oruko e mo se program lo e fi mile wa alaikum salam o di down salam mi kile e gbon ida omo e ma binu ajo gboro wa o wa ni moto okay mo nbo kolo ma se se oju anu e ma se se oju anu o wa ale yi mo ko ti kin se mo fe se mo ko se mo ko di moto fun omo olodo yen ma je ke mo boya ba be o o so bo abun authority ni ah o fe tun ba be ra si ni ma gbogbo yen mo ba be ko ba be yen were inu awon were ni ninu awon kire pe sanodiko awon janduku inu esin ni ba be wa ma play awon video kan nipa olodo e mo ko lori buruku le ton pe olodo lori buruku e mo ko were le ton pe olodo e mo po ta olohun le ton pe olodo e mo po ta anobi mu omo ota jubrilu le ton pe olodo o de yawe abi o di after odun ma wori o le jejo Saturday jeje ka je tutu be da pada seyin ko ke ba le mo po fu oro lo njale lenu were to pere ni were authority lati tara fe mo asiwaju ninu esin a le so ti gbugbu aye sugbon le so ti le Yoruba awon ti won ba wa loju ona sufi ti won gbe ise tolorun dani bi baba wa modiru le markaz ti won je omo Sheikh Adam baba Sheikh Adam ande je kodiriya won de kole pe ana kodiri yun tori ikotan awon ni won je asaju esin awon baba wa ndasalati awon omo won inu mi dun o daruko idasalati o safa we no inu sufi ni no ninu loju ona sufi inu mi dun o la o wala o la o idasalati to ma so onu afa le Yoruba idasalati o kin safa idasalati ko kin safa ani ah sai ni situ idasalati en to so mi di epo yen no fi wa mafa yen no fi mafa jeje spirit o ma so ye pe di biscuit jeje spirit ba ri ti dasalati jeje spirit gbogbo ara rin o le so ye pe di biscuit jeje spirit idasalati bawo dynamo o ma rin lori omi dynamo omo London o ma rin lori omi mujiza ti e se karamo la ma pe ti e na bi mujiza karamo abi ka ma pe ti e na idasalati wa no so mi do ti we o no so mi di kini epo iro gburu mo ohun to bi oro yen wa ohun to bi oro yen ni pe tori pa awon ti kodiriya ni idasalati won le ti pariwo pe ah show bread me yes ah aduru karamu e o plane lo epo wa fe tonu plane nigba te ko wa fe tonu plane epo wa fe tonu plane nigba te ko wa awon pe se ri ba yen ja se won ilo se da ka ma to asiri ro open a ma unlock ro ka unlock opo lu e iwo to po lu e ti feel te pe gbogbo to nso lo wonu agbari e sila ka ye le ori e ti o pe yen a be si okay lara ka ye sile won ni Ibrahim Niyas o wa nu plane epo wa fe tonu plane awon no so o de say
I want on so emi ko mo so won ni pa ta wa nu to wa nu plane wa nlo wu epo wa fe tonu plane to wa pilot wa sai lo ba pe baba ha plane mama ja ha kini kon epo ma tonu plane eh ki wa lo sele ah ko se ponu e eh ko se ponu e ki wa la ma se si ah epo ma o ma ja plane ma ja ni baba ejo baba ni kini ba wa lo ba wa lo jare baba na wa lo asiri oruko olohun kan iye Ibrahim Nias n to hun lo ni e epo fe tonu balu epo fe tonu plane ngba ti gbogbo awon ti awon kodi ya na wa wo pe eh o kikin yen wa n kon kiri awon ah kila wa na le gbe wole o to le ni kimi dada awon kodi ri ya le yoruba awon re pe iro la la lojo to pe yen ti de Nigeria lojo to pe eri baba ri na baba ri na lo iko yen pe mama komi niye je forin se temi itan lode pelu ejo ninu gbo baba bari na wo pe wo onikaluku fi o ngbe lo iro la la orisirisi le won fi make owo je ke mi na mama jolu emi na ma komi niye o gbon to wi mama komi niye je forin se temi itan lode pelu ejo ninu igbo oni ejo ejo n sare ku na gbon gbon olode wa ni ke ejo ejo wa ni ko gbe won sikun e ko gbe won sikun e olode wa gbe ejo sikun e rebo baba story ni rebo story ni eh iru e no ni that's all ati no wa wo pe eh Ibrahim Nias o so mi di o kilo ku e balu epo plane n gbe lo ngba ti plane wa n gbe lo epo wa fe tonu plane epo wa fe bawo ni epo wa fe tonu asabi ba mi tile ku e epo wa fe tonu plane ngba ti epo fe tonu plane o wa o ah un gberu story yen le gbogba aye ko je wo je kemi na la temi na mo le jari kemi na gbe iro temi na le wo ti janiani now gbogba body won believe karamo won won believe karamo Ibrahim Nias bono e gbe un na wa loju express oju express Ibadan se ko epo wa ton epo tonu moto ngba te po wa tonu idaso lati ni o idaso lati epo wa tonu moto ngba te po wa tonu moto driver wa ni baba epo ma te ton moto oni ah ki wa la ma se loju gbo ki la ma se bayi ah driver wa so pe baba wa so ah lo wo nu moto bi a ma gba la ma se repo arepo ah ikini ta ma fi omi lo wa nu ke baba ni lo gbo mi na wa baba no ya ma do mi na sinu tank epo dasi ngba to wa dasi baba wa ni ani o dasi wa ni ah baba omi ni omi ta ni sarala ni omi ah omi lo wa ani mo ni o ra si baba wa se baba wa se yaju ba dila seyin ati bi asa no ti ba de nto so ni o aya to nto no win ni o yaju ba dila seyin ati bi asa olorun ba to yi seyin a to yi aburu bi asa to so ni dada o ya yi mo ni o yi e mo da so lati ma je ba awon wa omo e ma se bi were to ti mu paraga yo bi ya so lati to ba ti wa lori eru to ma se bayi a ma se bayi iro ni o ni kokan iro ni o mo sakara yin ni o gbogbo yen ki ka fa ma bayi ko ma se bayi ko ma se be po nso to ma se be to ti mu ogogoro bi o ti mu gboyo iro ni o gbogbo yen iro ko ni tumo walai gbogbo walai ko ni tumo ko se oruko olohun na anobi omo na injo le ni sabi kan te gbo pe eh usmanu wa nse bayi ha gba to oruko olohun ba wa nda usmanu lamu usmanu na wa mi bayi iro ni walai iro ni ko di bonke lara awon ti ara awon se fi osoro ikan pe mi laro yoni afasa e ti ku mo ni mi ku mo ni oni kilo sele abi mo ni kilo sele oni oni ah adura te se ni je tabi je te n soro pa sulaimon faruku pe to ba je pe o je wole olohun ke ku mi le pe se program mo ri pe mo ni o da pe se wo program oni ah mo ti wo ti pe no boje eru ma nbe mi mo eru bayi I need I ma reformat opolo yin oh ton pera won won to kini o n ton pera won se mo wa ku emi le ba so lori phone yi o ni e show se ke pe lori video call mo ba test video call o ya wo mi mo ni alaji kilo n deru bayin na e ba ma beru kilo n beru fun awon bi o to iro na n pa iro wa lai won to kokan iro na n pa wallahi won to ton pera won won to ara lẹyìn kan ma fọ ọlọpàá lé gbogbo ẹgbọn káàkiri kan ma pariwo ọlọpàá ọlọpàá ni kan lọ gbé gbogbo nọkà liyẹn irọ ni sule ohun mo ti pe sule lajọjọ ẹ pe sulaimon faruki gbogbo nọkà liyẹn
mo ti gbe se pe ti o ba sa ko ni kure pelu gbogbo na kale o siwede to ngbe kiri oni ro iro ni o wa like oni ko ni kokan gbogbo agba 2018 mo so fun o gbogbo gbowere awon ajo ni oni operate pelu imo eni gbogbo oni kure so wa ise pelu won mo tanosa si to ran ko ni sise awon ajo nu won oni da won lohun mo won wa fagidi agree no fin se nsin awon ajo don ti strike awon were ton lo awon ajo nu ti gbogbo won lo ti sa lo o ti pa won ti pe wo awon ise pelu yin mo walai e ya fo ni sunna e ma so dodo lo won to be gbogbo awon ajo nu won ti sa lo walai gbogbo awon ajo nu won ti sa lo idaso lati wa so fun driver pe ro mi sinu moto ro saye epo domi si yen wa ni baba omi ni ya ju ba dealer fe ya ti bile aso lo ti ba de baba o bo se ro mi sinu yen epo wa domi gbogbo ba ni idaso lati o sa o afi hype we to no ba ti wa nbo wa ni eh woli olohun de iro ni se ba mo e jogun e o tun ohun jogun opa opa idaso lati to ma fi ni mo to fo opa e se bo opa to ma fi rin gbogbo e ba di pa woli olohun lele o ti nbo o to no se ba bo mi mo ru opa e opa to opa ni sa opa to ba je pe woli olohun ni ko na opa yen se mi kemi ku ki ti e ku ki gbari ton ticket mi mo ti lo one way wa je lori mo ti lo to wa ye ki lo flow ki pada ki lori ke lo ki lo ba ji sun ti mo ji iba ji laye ko tun ko te mu mi la ko tun tutu kini o weather loyinbo ba la ti ita poli bori ti wa bi ke ri yawo mi legbe lo da sori re mo ti pa mo ti gbo tutu nu mo ti gboranu omo ko ni dide lo da sori re ni ba le ri yawo mi legbe wa ki lo ku e ba mi se ti wa o fatimo abi mo di abasha bi e ba ngbe ti gbona wa ti ba le se ti gbona e ba mi mu date e ba mi se date juice date pelu mi gbona ko gbona ki mu ti ku mi ba ti gbona o ti to o ti wa alright e ba bi ke ba mi fi dinja ferefe si e o kiku mi ba tu le wa le ki mi no le ki mi ba le tu kiku mi ju le ki le wash weight mi fi dinja sinu date yen ton be juice yen ko ma mu wa fresh wa ro pe mi non fresh ro mo yen dabi odo eh look my face se mi o young izi were kan ran ohun sasi ni o si ni gbogbo yin se ori yin o pe pelu were ten gbe kiri ori yin daru idaso lati wa se pe bo se paro fun awon tija ni gbogbo n gbe kiri awon afo ni awon afa to gboye awon yen wo pe ira lo pa but won kin jara won awon ni sufi ti ko ba n paro awon ma wo bayi pe ohun na ri ti e gbe wole ohun na ri ti e gbe wole imi le dide nu ko pe ah mi ka inu iwo to ro ojo wallahi ta'ala summa billahi nasira ma so fun olodun pe ko je ko nse awon ara ma ni kai inu ti bi baba o ojo to fero yen ah ojo de ma ojo loju ti won ojo o le je isu jo la so lora wa o ani ah Mikaelu o ma ba je o malaika olohun lo nba soro yen o malaika olohun lo nba wi o awon wa nbi a se wa si lowo iwo Mikaelu o mo pa se wa si lowo lo wa fe ro ojo o shakala jubrilu abi Mikaelu malaika to rojo you what awon yan ma we awon ni olohun re o awon tolo won ba fe jaran ke enjoy ojo wa ri ro won ni ah woni olohun de imi nu won o ma so kiri e ba ojo a ko bere ni ojo a wa binu a wa wo gbogbo intent baba ma binu ko won ni ko nojo yi ohun won ni ko nojo yi inu ojo yi lohun ma wa to ma takun si be gbogbo to fe gba ah olohun ma yo Mikaelu ko ise le ni ojo a ma wa sun ara gidi gba gbo we iwo o ma a tutu gbidigbidi ti o ni ko be wa ni baba e ko nojo ani ro iro tori pe itiju ti de eyin o riri ni eyin o ki ri won ta lo ma jank won awon to mo awon to mo a so fun yin pe to to ni o àwọn bàbá yẹn tó bá sọ wọn wọn gbà mí tọlọ bá járánkì wọn báyìí ó máa ja clean tẹ pé àwọn ọgọ máa ń wò pé àà
Hehe, ki la won se ina esin ma lo de yi ni gbangba. Olorun ma doju ti wa. Wo irin to wa soro ye ja ma gbo mi ko di motu mo nse o. Mi ti se o mi o ti soro o. So ngba omo lodo mi ti soro o. Mo kon se mu ko di motu lori oro to so na ni o mu ko di motu mo nse o. Ai, ti ba fe soro gangan ma gbe video ba ba e to bi e ma wa gbe wa. Pe wa wo to omo lodo so. E wa gbo ti ba be na se. Se ba be wa nu awon eni Olorun. Abe ni ofo. Eh o, ba be to daruko yen. Ma pe mo ti se pe ka ma gbe baba yin sinu oro. Te ba fe paro yin, e daro yin pa, e ma baba yin si. Daru e pa, ma fi baba e si. Inu mi du pe inu sufi, but won ri sufi yen as musulumi. E la se ma treat ye, a wa tobo. Gbogbo ebo ni ma wa ri pe iro le n pa. E ja gbon to wi gender pala seyin dada. Gbogbo ebo ni gbon to wi. E ma fi sufi yin yen sinu Islam. Ori bu yin ten se, e ma gbe si. E ja gbo. Tara fe mo asiwaju ninu esin a le so ti gbogbo aye sugbon a le so ti le Yoruba awon ti won ba wa loju ona sufi ti won gbe ise tolorun dani bi baba wa modiru le markas ti won je omo sheikh adam baba sheikh adam na je kodiriya won de kole pe ana kodiri yun tori kotan awon ni won ja saju esin awon baba wa nda salati awon omo won to fi dori baba na kibul ashraf no kibul ashraf o ti mo pe gbogbo awon to jo nsori buruku niyan awon to gbojo ba to ma jo hype ara won loju agbo to ba ri ra won ara baba wa na kibul ashraf were na kibul ashraf were amadu salati ana kibul ashraf amadu salati oni ro o ti sori o ti se video kan ni to ni pe kilo ko saidi o ma ku awon anobi olohun kan se kini ko ti so ti se video ri boyo shakara mi gba en mo ba pe 2017 oro ti mo so yi mo ni video yen lowo o amadu salati mo yi ni lowo o mo yi le play o je gba da soro yi oro mo lodo yi ma gbe video yen wa o pada deny mo won so be o won so be pe en to won so ko yen ma tutun play lowo mo ko technology wa ti rise ati ko lori analog la nlo ngba yen mo pa kin se live you see ma play ma wa tun play gbogbo yen ma gbo to wi amadu salati o ni akiki la musa yi si tu leko awon anobi olohun imi yi ti won pa o wa nu won yi to ku fun re o wa nu won iko iku ko lo o sa mi fe mi school to e nto so o so ron pa mi gba yi o so se mo ti wa ku nsin abi mo sick amadu se mo ku awon yi wa pe bi ba saidi ha bobo yi ti ni ha amadu so lati se pe o ma ku o olo ma ku o gbogbo awon eyan mo ni mi amadu so lati were ti o mo olohun were ti o do olohun mo so un do olohun mo ha awon ti won le kole ku olohun ko olohun won le ko le kole ku ko le raye debi le ku ko kan ko olohun ja lohun gbogbo enu mo fi wi ko so ni sun fi kankan to le lu le ku olohun to lo ma ja lohun ninu awon were to wa tai gbogbo enu mo fi wi wallahi gbogbo enu mo fi so mo challenge gbogbo yin pe lulekun olohun ko olohun je lohun so pe ko olohun se nkan bayi nsin pe olohun ma se ko si kokan na awon ba bayi bo to be ogun no nlo won lori ohun to olohun so pe won ni toto ni gbogbo enu mo fi so mo so ponyan ni o mi o hide so pe boya mo njanu o ba ko se to to be na ba bayi ogun no nlo pẹlu proof o ba pe ti ba ma soro ma so pẹlu proof ni ogun awon baba yin lo na so ti gbo amadu tori e kile le yin we sa awon aja ti wa nbi bayi ni okay awon aja ti wa nbe admin awon aja wa nbe block gbogbo awon aja yen mo ti block aja kan to show fun mi si e sa show anger face e la di anger face si boya awon admin sodun lowo ni o but emi ti raja kan se mo ti fo ara mi block yi I've blocked the dog by myself I've logged him out o le ma wo wa but ko ni narcissist at display all that ignorance ko ni raye ko le display ignorance e sibe okay o wa polowo idasarati won yen won we ma gbe so idasarati wole paparo amadu salati wa so wipe ah
eh awon eyan kan to fowo lori ku awon eyan kan se kini kan mo wo bayi video yen mo ni lowo o but ma play e njo ti ba fe boya jo Saturday ma gbe wa olorun ma se se run eh je ka gbon tokunrin were yin so mo tun fe tun dapa se je ka gbo rada tori po ni bi ti mo yin lo nbe mo kan se mo ko di moto ele lowo ni fe mo asiwaju ninu esin a le so ti gbugbu aye sugbon le so ti le yoba awon ti won ba wa loju ona sufi ti won gbe ise tolorun dani bi baba wa modiru le markaz ti won je o ma sheikh adam baba sheikh adam na je kodiriya won de ko le pe ana kodiri yun tori kotan awon ni won ja saju esin awon baba wa ndasalati awon omo won to fi dori baba na kibul ashraf awon saju esin ni yi baba ti wa sheikh abdullahi olodu atimi asaju esin ni oni baba ti wa baba baba ta won abdullahi olodu babe abdullahi olodo to ti so yen o ti ko ba olodo are ma yan no no en ton pe olodo o ti pe ni woli olohun sin o ti pe yes asiwaju esin la won olodo ni Oyo State kilo se ta won olopa ma fi n gbe ma tu so olopa arrest e lori kini o kino ka mo lowo kino ka mo nu moto e kino won olopa ka mo lowo kino ka mo lowo se olopa ma ka erun ogun fe moyan lowo olopa ma mu se olopa ma ka erun oya moyan lowo olopa ma mu se olopa ma ka erun malu so ma ka moyan lowo olopa ma mu ero olopa naija o kinse kinse olopa naija o kinse kinse ilori yen o kinse kinse olopa akiro olopa ka mo lolodo lowo ton fi gbe ton fi gbe lo se erun etu lo ka mo lowo o molodo je fi were ewon je nwo nbi were eye ko wa nbi je fo lodo won e ko ti ara je mo sale tete were kan to soro yi ni wa risun o molodo nu molodo ke wish olodo a were kan nu awon were ni ninu awon awon mujirimun mi na mujirimin da ibara ma so la ba wa yen funra e were to so legbe ya so lati ni woju e wo were yi were yi ni baba nipa to je dratu mo pa o ti pada afomu lo kini were don soro yi o ni bi pa ni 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 ma re ma re so ma kini ni an be tani ba o ga re ni a re ni da e mo yin se mu ko di motu lowo ni o mo se mu ko di motu lowo ma wori ko kin se leni so ti gbo no be today so ti gbo mo eni odun mo ko di motu mo ko se mo ko di motu leni e pe starter ma wa to ba lo le olonje ni lu oyinbo wa ni kokon fun starter starter leleyi to ba gba starter ton to to gbe starter le e lowo kilele tu wi we lele sha you want it down no so fi wele eh to ba gbe starter fun e ton to ba din je starter lowo wa tu wa se wa bere pe ko gbe main course wa eh starter leleyi starter eh mi ti lo main course gangan ni onje ojulowo eh but mi ti ready e ti gbo mi ti ready ko lo ma se se run ah je yin player si waju kino ka mo lodo lowo wo kun to se video yen wo ni ko so faye se ran etu etu obeje elese osu se ran ran ka mo lowo ni se ori opo lona ka mo lowo abori obo abori eyan abori party eyan abi kini so jade afẹ mo awa siwaju esin nu sufi were ni elebon ni gbogbo yin asiri yin obo afẹ mo asiwaju ninu esin a le so ti gbogbo aye sugbon le so ti le yoba awon ti won ba wa loju ona sufi ti won gbe ise tolorun dani bi baba wa modiru le markaz ti won je o ma sheikh adam baba sheikh adam na je kodiriya won de ko le pe ana kodiri yun tori kotan awon ni won ja saju esin awon baba wa ndasalati awon omo won to fi dori baba na kibul ashraf awon asaju esin ni yen yi baba ti wa sheikh abdullahi olodo atimi asaju esin ni mi ntin ba dale ju esin olohun godo gba ke ti gboro ara ta nfe treat njo saturday ni fun tori mo je mo sai lete ti leni ni o oni dajo to n ba mu wa olohun gboro se kini o gboro accept e gbogbo dajo to n ba ti mu wa o olohun gboro accept e so to ni
ninu esin iwo to pe mudiru ni asuaju esin onise wadamu asuaju esin mudiru marcas asuaju esin gbogbo awon to kale mujirimu kan na ni gbogbo won o were kan na ni gbogbo awon to jo nkara won le to nkale o were kan na to jo tora won ki loruko e olodo abe idasorati olasuaju esin amodu sorati no kibula ashirof abi kilo pe olasuaju esin olodo asuaju esin won gongo asuaju esin iwo asuaju esin mbo mo ko te yi mo yin je mi o ti tobo mo yin ma tobo but oro ibnu temi abi afa to so yen ni mo wa fe lo ni mo fe para si mbo juese ni mi ntin ba dale juese yan lo ngo do gba tori wi pe en ti won ko le mo ka eyi to da ayole eyi ti o da eyi to da aso pe ile da eyi ti o da aso pe nde ko da se pe se le yi mo to da o de mo ti o da am bo saturday ni oloje ka so pe ibnu temiya ko mo tin se onita na kudu ni ti ba se oni pe ibnu temiya tori pe en to ba tin jase to ba tin jase oni sufi o ma ni were ni o ma ni ko mo ton se o ma ni alagidi ni won ara kata kiti ni won le ni ori e ti daru won le lo le ni isaidi situ na lodo won o won ni isaidi situ o bo bo biri ko sun ko gboyun o fun loyun o ti seyun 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 fun sai risi tu sai risi tu iko omokunrin o sise mo nemi mo don wo osu meso pe agba resort gbogbo won sai risi tu o n ja post gba ara post to ja gba passport to gba to ji nbe lo fi lo loyinbo mo yo passport mo fi de lo oyinbo mo ni ko lo mu wa mo fi won aye ko ni da fo ni ro ayin save your soul se ri passport ni mo fi waye ti mo yin ni rugo nbe je pe video photo yen ti pe passport yen ti pe ti mo fi wo UK ari won pa gbogbo ero orisirisi won ni logo save your soul won ni logo yi logo da o da number won ni logo eleyi logo alawo ni won ni logo yi o logo deri o won logo awon alawo awon court oni ewo ewo seri te ba wo ibi kilo ruku eyin e ri pe titi awon court ni olori buruku and that year the budget oni da mo ni ro atubo to oni ro won tun sai risi tu oni gba aye ni ah won tun sai risi tu o tun mu kile ma npe na metadone abi kile ma kile npe na metadone abi tramadol eh won sai risi tu omo eleja didi ni awon na pe mi lo omo eleja didi mo mi o teja didi o won sai risi tu omo baba oni pomo iwo omo abi ni pomo lo soro se ebu ni se baba mi wa je ole baba mi o ta pomo o won mi o de teja didi o de pe mi be pe okay omo eleja didi omo abi ni pomo o pe mi mo like e bo ko se ebu eyan lo ko pomo lati ilu kan lo si ilu kan to lo nta fun be to de lowo gidi iwo lo mo okay number ele wi kure komi ra olorun ma se fori ti gbogbo wa won ro won ro ton se won ti pa gbogbo iro ile aye e sa ma di le lori e ma di le lori oni ibnu temia o ah idajo to da gbogbo idajo ba ti ibnu temia ba ti so ko le te won lorun to pe iyen ja o gbogbo sufi eh un la wa don wu lo an wu gbogbo to nje sufi yin gbogbo iro were te npa ani o sinu esin wa egbe sufi ku mbi eyin were eyin o le tijaniya ko soro nbe ko diriya ko soro nbe se ti gbo awon baba to se gba yen won fa imo kan se ni awon baba to nse won fa imo kan se eyin omo yi teyin wa te wa establish ara yin iro le npa ko soro loro yin e ja ma gbo loro mo nbo ti ba se nta na kudu kini reason ti o fi ni fe iyawo ko to ku o de so pe oun wa masgul ani din o ni esin ko oun loju se esin ko oun loju to ni bo mo kilo fa ti o fi fe iyawo so fe gbo wa lo bere fasi alu ala sikiri in kuntum la taala mun lo bere wo te ba gbo ko ni teyin lorun boye eni eleni nigba to fi n se wahala kakiri to fi n sare rush kakiri bo oun ko kewo oun ko kewo oun ko kewo ibe o wa ku sibe boya gba yin na fi mu to fi ti mole ni o fi raye lo fi ku o eyin wa ni pe eh abeyin gan oni sun fi gan le ko ni ra ba boya ni le ko ni ra ba pe
bo se wa e ma fun lomo yin o eh kini kan boya nira yin lo fa ni o fira ife yawo ha ni eh kilo fa jo fi fe yawo yin yin wa ni olori buruku kan nu won jo kan so on side situ kilo to fi sa ko Nigeria o le ba wa so on to ba wi wo to fi le ko Nigeria to duro ti wa Nigeria ko ma ba wa fa lo mo ni eh kilo da ro mo mo fi ko mo ka to fi lomo dinu ora ke sebi tori eyin were olori buruku elebo yin na ni eyin atayin mo na fiki sumo mo sumo kafaru sebi tori ti ra lo bi se ko maka lo bi lo madina gba to wa lo madina taye re gba nbe o de establish are sibe gba taye re tu gba to agbara ti wa o wa nbo maka pada yes temi no ba ko Nigeria fun ti ba wa ni UK ibi ti mo mo pa agbara mo lagbara si gbogbo Europe mo lagbara gbogbo Europe ni mo so gbogbo Europe mo lagbara sibe mi o so lumi o mi o so Africa o sugba gbogbo Europe lapapo mo lagbara nbe won bo UK tu ti ko ninu European Union won ti ko nu EU won awon ti yora won emi lagbara nbe walai anu Olorun ba mi de be Olorun lo mo to se lo fi mo mo ri mi wonu EU o ri mi mo EU o ri mi mo UK mejeji ni mo nipo gbo to di EU to tu di UK mejeji ni ti UK ba ni ibi ta won lo re ma no ya ti Europe ba ni ibe la won gba ma tun ni gbogbo en mo nse two face ni mi nbe ni Europe ti UK ba so pe kini kon le ni ta won Europe ba ni UK omo UK o gboro wo si Germany o ko gboro wa si ilu mi o to ba so be fun UK ta won Europe to ku ba so pe awon fe ni omo UK ko wo Europe emi a wo be leni to ba no omo UK o gboro wa lu awon to fe wa lu awon ko lo gba visa emi o ni gba visa wo be alhamdulillah eh mo dia le gbe gbogbo Europe la lai ti n ba de be welcome home ni any Europe ti ba de le ni pe yes mo de Germany le ni pe wa o mo fe ma gbe lu yi o ma fun mi ni le mi ni so wo ile o ma fun mi nle won ma da mi pa o ma da mi po omo to ni nilu won o ma da mi pa po omo to nbe ni mi mo lagbara ni Europe kin de gbogbo Europe en gbogbo Europe ni o o ma da mi papo mo mo to iye to fun mo won lowo nje ma fun mi e to to mo ilu won ni emi na ni gbogbo Europe mi o wa so mi o so Nigeria o en do bi koro si Nigeria ko entitled se to e emi ni ma ni ah mo Nigeria ni mi omo Nigeria ni mi omo Nigeria ni mi sugbo mi entitled se to mi tori e ibi ti mo ti entitled se to mi e je ki wa nbe anobi momo na wa kuro ni moka olomodina olorun oba wa establish e simo dina ngba ta gbara wa wa o wa no ya agbara e wo moka pada po ya o tu ya nbe le besi emi no bo wa pada ba yin o temi ori be yen o emi yin bo aba yin o emi business ni o mo yin foju awon mi mo business mi na o ma maintain lo tori pe iku odojo arun odosu tawon ba ti mo pa business mi pe yes e ti mo pa e ya e je na ma ba won wore ifa lo emi o need wahala kokan ti mo fi lo employ yan ko ma ba mi sise eyan yan ma maintain business mi lo e ma re mi towo si mi on lo Nigeria lo joko ti on bi baba yin re baba yin on bi re ma joko ti lorun Nigeria ajo ma po ni gba ti ba ni pe office mi ni lai ti mi o bere office mi ni lai e se ba won to ma fire owo si mi won gba ti mo wa Nigeria ko tewo si mi na but eyan lo ba mi wa bo nse awon mi ti wa lara wo e me te business mi lo Nigeria mi lo Nigeria on lo joko ti won o bi ba ba yin re ti ba wa Nigeria ya ka wa wo le se ba ba yin won bi re gbogbo olopa yin o ya lo ko wa a jo ma lo station a ma lo court gbogbo gba mi emi o de ni change oro enu mi walai mi ni change oro enu mi a jo ma lo station a ma lo court ni ma do le yin lorun bo ya idi mo impiti yin ye tele ti mo se pe mo wa Nigeria ha kini kan to da awon omo mi okay awon omo mi won ti o de toju bo nse ya ma I maintain business e fi mi le Nigeria ma ba won po lo o bi alaya yin ri ti ba ti wa ke wa se je be se ya ti bo mi ni sneak wole o emi o nse aja yin to sneak wo Nigeria emi a so pe mo ti nbo o o ya gbogbo agbara yin ke lo sa o gbogbo agbara yin te ba ni o ya don wo mo ti wa loju ona o n da be se ke se ma bere ah kilo be se mo ti de iba tin bo ma ti se video pe mo tin bo o mo wa de to mo ti de o e ni kure mo ti wa Nigeria wallahi ma se video
pe mo tin bo wallahi ma de se video ti ba ti de pe yes mo ti de Nigeria yi en ku re ka wa wo en to ya wori nnu emi ati emi o se en to lo to npe giri to npe giri wo to ra pe giri wole emi o ni pe giri o ma wole wo ma wori e ja gbo ro ti were yin pa ani din o ni esin ko won loju se esin ko won loju to ni bo Muhammad to jagun esin ni baba ti baba modu se adam ba wa lu oro won ri nigba teri won pe iyan mo iyan omokunrin ibnu temi igba teri e pe to kon to dale ni se adam ri e woro o so pe nigba ti ori ibnu temi a pe ni se wa adam ko oro ibnu temi asile okay e gboro yen yo o nso nso pe nigba ti nigbati se wa damo ati ibnu temi awon jo wa ojo nlogba according to nton so according to nton so lowo yi o so be pe ibnu temi ati se wa damo o won jo rira won bayi won jo mora won jo ngbenu won jo logba nigba kan na se wa damo egbe wa mi bayi egbe wa itosi pelu ibnu temi a olori buruku o wa so o so so be pe se wa damo ati ibnu temi ajo logba o wa so pe se wa adamo nko oro ibnu temia se wa adamo na mu oro ibnu temia won ko sile nigba tori ibnu temia pe okay se adamo de ni ri era ti o ni nifun ninu baba mo inu o meyin o da ni to ko ohun to mo ju won to npe ni tonto wi e woro e woro e wo iro awon iro awon oro te ma nso ti o ti e bala kaye mu tonto wi ohun lo ko ibnu temia nke were nini bi mi o se mo ke o to igan e le so waju temi agbo ori ti ya tonto wi ti Cairo o lo ko ibnu temi were ni were oni ro oni ro buruku mi ra won ni ro were yi ri mi ri ro ri emi o ti me to mi o ti re to pa ro to won sa ibnu temi a se wa adamo o ba laye ra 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 o ti lo ti pe ti pe ti pe ti pe ti pe ti pe mi o mo yes to ti lo se wa adamo won ti bi baba se wa adamo ti ibnu temi ati lo baba to bi se wa adamo mi ro pon ti bi ti se wa ti ibnu temi ati lo confirm ni mo nso o ma je n wa won ti ma pe je n pe kan nu awon afa ti mo mo pe o le mo ibnu temi ati lo won ti bi baba se wa adamo mo ni believe be baba to bi se wa adamo mi ro pon ti bi gbogbo enu mo fi wi ewo ewo ori buruku oro ti were yi wa nso won ti eyin eyan e type e so online omo ni pe yawo ni ibnu temi aku e type e ma gbe jade admin e wa jade yawo ni ibnu temi a lo ku e wo jade online e je wo ko na wa fa wa jade ki nbi lohun ibnu temi a won ti bi baba se wa adamo ti ibnu temi ati ku baba to bi adamo yin yen gangan won ti gba be mi o gba be mo nbo ah ori wa buru lorun yin ni eyin eyan e bo so online ke wa jade e te lo online fun ra yin pe ibnu temi a o yi e wo lo ku awa fight isun ibnu temia si baba se wa adamo nbo se wa adamo ko se wa adamo ni abi were ni se adamo to lo plagiarize to lo ji oro yen ko se gbo ohun na ko yen 1328 ni ibnu temia ti ku 1328 ohun na ko yen 1320 ohun na ko yen 1328 ohun lawo eyan ko yen 1328 ni ibnu temi ati ko ati bi baba se wa adamo baba to bi se wa adamo baba baba e lohun baba baba e lohun baba baba e lohun how many years ni 1328 e ba mi ko how many years by how many years September 26 lo ku
1928 loku. Ah, eba mi wo kini ko. How many years in 1328 si batawai? She wa dama wa anto si mi o. She wa dama wa anto si mi. To si mi lo wao. To si mi she wa dama wao. Emi ba she wa dama la ye o. Mo ba la ye o. Mo ba damo. Adamo. Mo ba la ye. Papa yin adamo ye. Wa lai mo ba la ye. Abadu me lo ni. Ni kinan bolu kwe. She emi atabibu. She wa dama to yi biya wa mo mi. Koto di kwe to yi biya wa mo mi. Biya wa mo mi. Abibu go adu me lo ba lo. How many years? 693 years. Bi baba bi tabanika wolo. Tabanika wolo. Generation me loti lo. 693 years. 693 years ago. Kala sepa on ba our family she wadamo. She our baba to bi she wadamo. Ema go our baba. Into me feel like mi man tu obo mudu mudu oro jade ni mudu mudu oro ma be yan ona nu e ko ba le ri pe olori buruku le yan ni sufi e ni la kai lori awon kan ni to ba de se woro woro yin so ti awon kan almost 700 years ago almost 700 years ago okay e ja ka gba for 700 years ago almost 700 years ago baba to bi se wa damo won ti bi baba ko to wa ko se wa damo lele kejo abba koropon baba nla ku baba yi ori yi buru ni ibnu temia to so yen won ti bi baba nla ku baba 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 le meje se wa damo ko to di pe to won ti ku ibnu temia ti ku on ibnu te ni mudir magalbo ibnu temia leisa salafan olodo o abako o abo ni so ku so were eight generation lo ti lo generations o tu fi esi ti ba mo ki fi esi wa lati eni eight generations lo ti lo awon kon 7 generation ati 37 lo ti lo won ti bi baba se wa won ti baba laku baba se wa damo wan mu oro e o nda ko o mu oro e o nda ko o wan so oro ti yen so pe ah ibnu temi aye o ara awon afa te gboro gbo oro e re o e wa gbo were awon mo were ton kon kewu ton ti sori buruku ton won se die o won se ton o wa ni ah ngba to ri ibnu temi a pe ni se wa damo nko oro e ba to le di wa da to ti pe ah se ibnu temi ti ya were se wa da mo ko do re nu ni nto mi ni yen nto mi ni ah ibnu temi kilo se kilo kon si ibnu temi be ko balaye be pe se wa da mo ba ibnu temi alaye pe wa ibnu temi wo lo tun ko yo ti ya were ni kilo se se ko ti lo mu gbana abo mu gbo je ko ri e pe get out se wa da mo wa ko ro e mu nto so ni o wa ni ko da afa to ko ibnu temi an kewu ton to wi se wa da mo gan ah ah Sufi eyin ya yin baba wa on ton pe ni sufi iru ona pe be awon ile sufi le yoruba wa ona alo e ma gbo oyin ti mo fi po lo ni ro ni pe asabi asabi o ko ba mi wa fi la mi e jade asabi ilen sare bon sare ni ba mi wa filami yen jade filami yen ni mo like ki fi ki mi no sodun filami ti mo wo ti be papa laso yi lo de ya ki mi no join loju awon eyan ah ah le so boya ma fi boya ma fo obirin kan jimi leni ibnu temia leza boya ma fe mi no bi ibrahim nias te bo eni ilu to ba ti lo ma fun lo ma fo obirin ji
bi ma fo bere kon jin mi na le ni ti ba ti mura la e ba wa share video yu eyin ya wa yin baba wa ke pin fa won ni sufi kon ri po lori bu la won mo we awon mo katai awon mo karambadi ba wa fi la mi jade o wo lo mu o wo lo gbo lo ko pala so mi to lo ba mi ko sinu cupboard okay agent tu be da pala seyin mo ti da pala seyin o so wi pe se wa da mo ba on se gba tori inu te gbo fun re mi fe ma ko ti e eyi to da ayole eyi ti o da eyi to da aso pe ile da eyi ti o da aso pe de ko da on lo je ka so pe ibnu temiya ko mo tin se onita na kudu ni ti ba se onita na kudu kini reason ti o fi ni fe iyawo ko to ku o de so pe won wa masgul anedin on ye sin ko won loju se sin ko won loju to ne bo muhammad o jagun esin ni A ma so fun won be se wa da mo gan gba pe okunrin yi afa ni o mo ke uto ori oduro de lo duo si qallallahu wa qala rasulullah sallallahu alaihi wasallam ori e lo duo le ohun la won gbe yi wa fun wa ni rejoined abi rejoined da de la ma pe ni pe eh gba se wa da mo lo ko gba tori e pe ngba e ni baba ti baba mo duro se adam ba wa lo oro won ri ni gateri won pe iyan mo iyan omokunrin ibnu temiya gateri e ewo oni omokunrin ibnu iyan omokunrin ibnu temiya ewo bo se yepere ibnu temiya o ewo bo se yepere ibnu temiya ta ba ma o baba ti won ta ba wo won si to se pe wa nbi baba ti wa lo nba awon baba ti wa le yin ba wi yen ta ba wa o baba ti wa awon baba ti won si to se pe wa se baba ti wa lo so pe owo omo bodada gbo to wi ibnu temiya lo nba wi yen o tori pe iyan o so ni sufi yen ja se tun o gba siri won lo wa ni iyan omokunrin ibnu temiya yen lo jaran kebe gbo dada boye wi eyi to da ayole eyi ti o da eyi to da aso pe ile da eyi ti o da aso pe de ko da o lo je ka so pe ibnu temiya ko mo tin se onita na kudu ni ti ba se onita na oni pe ibnu temiya ko mo to nse mi o ti fe tu o idi ijo saturday ma tu wa gbe ti baba yi se wa da mona pe se wa da mona to e yin defend so won mo to nse en to ba ya qur'an ni ori da ya qur'an ko to destroy ye oni da ya qur'an ko ni se wa da mo destroy yi o o di o condemn aya kan nu qur'an o gbo ri o gbo ma be tu ijo saturday o condemn e bayi ti gbo e bo ri o ti ori lakaye ti yin o ba pe imaye gbogbo yin mo pe se wa da mo o destroy yi o di qur'an o di aya kan o baje nu qur'an Saturday ma fun won mo tin so ti pe but emi o si lakaye yin debe pe se wa da mo o ba pura o ba ya pura nikan o destroy ye oniko exist o so wo wa so ibnu temiya ma wa je ko mo pe se wa da mo yin ten to njo yin loju o ngo destroy qur'ani o condemn qur'ani ma de gbe jade awon ko de to be lati pe ro ni mo pa oyin o pe ti ba se nta na kudu kini reason ti o fi ni fe iyawo ko to ku o de so pe won wa masgul anedin o ni esin ko won loju se esin ko won loju to ne bo muhammad o jagun esin ni baba baba ti baba mo to nta won le lara pe ah ibnu temiya ti ba gbo business wa je awon mo to wa jade nsin na wan ka ti ra ibnu temiya ibnu temiya lo so pe ah ibnu temiya igan e ja destroy e po lori buku re ja ka ba je jare ah ibnu temiya mbo ibnu temiya kini se adam ba wa lu oro won ri ni gateri won pe iyan mo iyan omokunrin ibnu temiya gateri e pe to kon to da le ni sha e wo oro gba tori e gba ni wo iyan omokunrin ibnu temiya gba tori e pe se e wo bohun se lo wodu yen fun awon baba ta wa ta ba mu asiri awon baba ti won bi ta awon baba ti won ti besin je gongongongon ta ba wo jade wa ni ah saidi si tu wo nu olonu se wa da mo lo njara ke ba ya iwo mo yo ah o be be seribu ko sai to se video nu won o to ko so pe ah ah ibnu temiya lo soro si bayi lara won ko sai to soro o won ni inu won ma du pe
o ti kobo won salavi kai aya won salavi ti baje aya won sunvi ti baje awon ni salavi awon ni suno o ti baye won je o dabani inu mutiru ko ma du pe kai iru awon mo ta fere iru awon ileri ibu ta won fe n to si awon re pe iru en ju e to sori buruku to bayi e mi na le mu ko robin inu awon to suma inu awon ko won na wa nu mi na lo inu awon to suma won ta won jo se ori buruku ninu nile na wa na won to suma won bi ori ibu e awon to suma won ko na ile na e o ti sori buruku e but o ti suma won o ti sori buruku e ti o ti pe ka ko suma won to si eh ori buruku e ti o ti suma won to si ko suma won si mamba e je ma play lo ore ibnu temi aiga teri e pe to kon to dale ni se gboro oni okunrin ibnu temi ayen ti ba gba he temi ba wa soro baba ti won pe eri ogbeni adamo to wa lagege temi no ba se be nko pe okunrin ogbeni adamo to wa lagege to ni okiniko yen ti ba lo reward e ba re fe fi le ni ah se wa adamo lo lu won pe logbeni eyin o ba wi fele to hun so o se wa labo si ni se wa labo si ni ti ba ni iru ogbeni adamo to pe re adamo agege alia lori abi ki lo se osi to nse ti ba so loro e ba lo ma se lara yin ba lo ma se lara yin kini ogbeni oniranu to pe re adamo to wa lagege yen to ma paro yen ti kun e wu yen ko to ku ba lo se lara yin o ma bi inu bo ti di woli olohun iwo se pe ai ko e wu eh e so fọlọrun pe kọlọrun e fejọ mi so lọhun ori yin buru wa in uditum udina te ba le di awa gan wa be titi yin lo ma dun yin ju titi ohun lo ma dun yin ju ore ibnu temi aiga teri e pe to kon to dale ni se adamo ri igba to ri e pe da su bo ri ibnu temi a o pe lo so yen o temi no ba no ri se wa adamo yin gan ori adamo yen ori e o pe ti ba so be won na so yin di si tu ko da ko da eyin yo ba se sire bayi era won eyan to so nti o da e lo pe o e pe o sugbon ta ba ti wa fun won lese mo ni ba said ko da se wa da mo kan lo soro yi na o agboro tori pa awon mo yi se bayi ka wa na ma wa se bayi iro awon le ma se video fun pe nte n se eyin le firu fun na o àwọn ọmọ tó wà ń ta yẹn ò ní gbọ́ wọn ò ní gbà o ohun tí ẹ kẹ sọ nìyẹn ẹ sọ yẹn àwọn lẹ máa fún lẹ́sì àwa kọ́ lẹ máa sọ fún pé káwa dákẹ́ ṣé ìwé mi lẹ máa sọ fún kí n dákẹ́ ṣe fẹ́ bribe mi ò wà bribe ébù ẹ lè fún mi lówó kí n gbọ́ èyí ló ń fẹ́ fún mi màá wá gbà ebi ń pa mí kí ló fẹ́ fún mi tí máa fi dákẹ́ ṣé kí n sọ tó máa fún mi tó bá ti ń tẹ̀lé àṣẹ ọlọ́run tó ń tẹ̀lé pọ́ ọlọ́run sọ pé ànábi sọ pé a ti dọmọ ìyá a ti lẹ̀pọ̀ a ti jọ ń ṣe ọlọ́run sọ pé ànábi sọ pé gbàgbé àwọn sunfin wèrè yìí kí lọ́lọ́run wí kí lànà bí ìwé ti tán àjọ máa ṣe kù ni tí àwọn bá bu ẹ̀ máa bó nítorí ọjà wà láì ẹni tó bá bu ẹ̀ lásán máa fẹ́ bù pa máa fẹ́ gbẹ̀mí onítàn pé àbò lórí burúkú ni ẹni tó ń sòdodo ìwọ yí wàhálà lẹ́nu any one of you ni o ko yi wa lenu ko ni ah won ti se to ati te lododo bayi won fe ma so do en to ba bu mi na ma ba ba bomb oni to hun lo ni ma pa ore lori lo ni ko ni sun wa alaikum salam e le to won ko yen o ah o da bi brown bayi ni eh now yes inú àwọn aṣọ yẹn ni mo rí inú àwọn aṣọ mi ẹ ti dá maṣọ nínú ni anyway tá a bá sọ táwọn bàbá tí inú máa bí ṣùgbọ́n tá a bá tẹ́yìn bá sọ táwọn bàbá tí wà káwá dákẹ́ ọgbẹ́rún tí wà bálágbà fọ irọ́ ọkùnrin ibnu temi aiga teri e pe to kon to dale ni se adamo ri ọkùnrin ibnu temi eyin ọkùnrin o jaranki ibnu temi o gbe wale o ja ẹni ọkùnrin ibnu temi e bo so ni so pe ọgbẹ ibnu temi aiga tori e pe e to ti lo almost 700 years ago more than 700 years ago lo ti lo
won ti bi baba yin o baba yin ko ti waye o baba baba yin won ti bi baba balaku baba yin won ti bi o adamo won ti bi o ti abibu were eri 700 years ago ni abibu la bibu no bu pe ibnu temiya le satalafa no bu eri yen ba wi o ye ke ba bibu no wi pe abibu wan bi babo baba lo nbu yi on ma bu baba ti e na won ma soro baba e pe baba e na wu kunku ni na iku baba e wu to bayi iku baba e wu ju alaboyun lo ah won ma so ti baba e na to bayi be ko soro baba e ma soro baba ni baba na abib ah ma soro baba ni baba to ba ti be ko soro baba e so ti gbo baba ti won na wu ni kunku ni na so be ko ma gbe asiri baba e jare pe baba e na wu kunku bati system mi lolo so be ko ma gbe asiri baba ti wo na jare pe baba e wu ni kunku ni kun baba e wu kun ni o pe ikun yen gan o so pe on lo pa baba e so be ko ma so ah o fe be to ba be ko so iwo na ma se be na awon e oni gba na o le ma bu awon baba ta won fi se baba na awon baba ta won fi se baba ni yen na ba ni pe sai ni si tu baba temi o safa awon temi gba si baba temi ni baba temi ni o wa lo nbo baba temi pe baba ti e o ha baba temi baba temi lo nbu nu esin yen emi na so baba ti wo na to ba ti be ki nbu baba e ma soro baba ni ba ma soro baba awon baba temi na awon baba temi ni yen nu esin ibnu temi a to nsoro eyen baba temi ni yen nu esin to ba ti soro e ma soro baba e pe baba ti e na ma wa so ti baba e bi de ni pa mo baba e pe baba e wu ni kunku ni na ah se ro wa ni to ba be kin se be ma se wo na ma se woran woran o wa in uditum udino ni o ah o resto ke mi ti lo fejo mi so lohun pe olohun oba sa eri situ bu baba wa ba ti bu baba yin ko eyin na se bu abo ni baba mi o de mi ni pe mi fe bu abe iwo lo firu fona lo mo ah ki loruko e lo mo bi to ye ko wa to ba ye ko gbon ni o ni debi odo iru odo awon yen ke ka awon yen ma se woran woran go a ma so fun pe ah e wa awon eni te nbu yen o se gbe baba yin o e je ko ri yin pe o wa je po do ti e no wa ngba no wa ngba buru awon yen iru wo to ti e le bu sa be oni e me muawiya bo se wa e ani be lo pa lana bi ko je sa be kosina ko kosina awon to ko wa yi fa no bi mo mo kosin be lenu e abibu len baba e go to so be adamo baba e to bi e ko kon bire o pe mi ti bere temi lati ijo odun ba ati kimo crypto ati boss jockey ijo odun bayi ati kimo crypto ati boss jockey but dem play kini e fun e but o di saturday kin to mo le se pro ah kilo se kini yen eh system mi system ti mo lo ni mi ma ni lo system mi mo kilo de mi ni lo e mo ma worry fun to se wo system mi o da po fe serious mo ma bo sori e ti mo lo e tele ni yen o da po o fe serious mi ni lo system mi mo okay ah mi ni lo e mo battery to ti ku yen ma worry imi ni ma lo to ba ti di ni ola system orisirisi la ni nle akoko n sanwo ẹran ni alhamdulillah rabbil alamin anyway ṣe mo pasa mi n pa mo wonder to yi show lori system yi be anyway mudiru limorakisa òun náà ń bú bàbá ní bàbá kò lè fẹ́ kó sọ̀rọ̀ bàbá tòun òun wá sọ pé bàbá tòun o ha bó ṣe wà yẹn o àwọn gangan lé ẹkẹ bọ̀dì máa wò láwọ̀ kan ṣe bàbá ẹ̀ wò láfẹ́ wò láwọ̀ kan ṣe bàbá ẹ̀ tó jojo ojo lèmi á wò láwọ̀ kan ṣe èmi ò lọ́bàjẹ́ kí mi wo ojo láwọ̀ kan ṣe o ojo ayérayé bàbá ẹ̀ tó dẹ̀ kọ̀fámù nù tíra tó kọ̀ ó lójo lòun ojo èmi ò dẹ̀ ń bójo ṣe ẹni tó bá ti jojo ni máa kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ níwájú tèmi o kò sí ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ níwájú tèmi tó bá ti jojo ni mo ti pojo lele kò sọ̀rọ̀ mbẹ́ ṣùgbọ́n ẹ ti bá rí pé ayédà ipa akin leléyà àti dọmọ ìyá gbogbo àwọn akin èèyàn àjọ máa ń ṣe ni
ojo bagbe e mi bojo se ba se bojo leleyi o so loro e gbogbo ba se le won ko je emi on bojo mi on bojo mi atawon ojo akin jo ge akin jo ta emi on bojo se akin o le mi ati won jo ma se en ti ba ti pojo ni o so loro nbe. Anyway, Abibu, iwo na mo nse ti system mi lowo ni o. Iwo na ku pale mo Saturday to re meji oro baba ti e na wa nu oro yin o mu baba e o hype baba e o wa bu Ibn Taymiyyah ta to ba ri jo Saturday mo bo abe mo bo je kan set camera mi mo ti mu camera mi jade olo je ki battery yen ile charge ti o ba le charge to kadara ti gbe niyan kadara gbe nu. Olorun shanu wa Ibn Taymiyyah laysa salafan lenu eyan jagba jagba oni Ibn Taymiyyah ba e ko sinu salafi ira mumba e ma binu tori olohun okay ala nu lolo ye mo reset system mi ni o e pe ama dini ola inshallah system wa ma ti balance ati balance dada olorun ase ni rorun fun wa e ma binu mo n rush lati set kini ni bo mbo. Aja jara farabale set Quran Quran mutan. Anyway mbo wa nse woran nse woran gbogbo yin se japu japu te man se yin oni sufi ori yin buru ori se kini o o buru ni fa seri yin buru ni mo n ba je ki n wo ba e je wo kamera ile wo boya to e je amaleji ile be je re ayin e je amaleji re e je amaleji re e je amaleji re. Anyway olorun ma se siju anu e wo gbogbo wa olorun ma se yi yọnu su e je amaleji kamera ile battery le yi charge die but mo kan wo bi omo nu ogun nu e mo n bo e lu tun set si mo n bo mo n bo eleyi Ibn Taymiyyah ta e ma binu to lo lohun camera yen lo battery yen lo lo idi battery yen si ku yen mi o dele ni mo fe ma lo dara mi lamu ma lo reset kini o ko mo lale ami ku ni pepa oju eto de nsinu emi na ma lo je ogun fesi jaye mi lo ni mo ra yoshi o to ba te lorun ko fori sole ko ku eni ti o dun mo ko fori sole ko ku mbo
Ah, ema binu tori Olorun. Kilo de. Okay. All right. Oya ko le manage bayi. Oya ke le manage bayi o. To, e je manage bayi. Ko lo ma se se oju anu e. Ma se se oju anu e. O ja se oju anu e wo bo wa. Olo ma se yonu si wa. O da ko ti balance die bayi. O da be pe o ti balance die. Eh je ka play oro oniranu yen to. Idun Barak. Eh je play oro e ton. Ore ibun temi ai gateri e pe to kon to da le ni Shadamari. Shadamo de ni ri era ti oni ni fun ninu. Baba mo inu o meyin. O da ni to ko ohun to mo ju won ton pe ni tonto wi. Shadama pade e. Won de ton je ko mo pe o nbe le ki yo yato sa se o se ati wiri. Se ri pe were lawon eleyi. Eni to ko ibun temi an kewu. Even the me to lobby almost 700 years, 800, almost 800 years ago. And to call Ibn Taymiyyah and Kew. That's what we don't want to do Ibn Taymiyyah law. Or what they say, Wadamo. Shewadamo. Shewadamo. Only when they are a father say. Shewadamo. Only when they are a father say. Shewadamo reverse. O gba reverse. Mo fi mu yen ri. Mo fi mu kan jọ kan. Ti e pe obirin kan mi ran to ko fi mi. O rewind ile aye are seyin pada agba to bi, kan to bi. O rewind e pada. Se wa da mo no wa rewind. O wa rewind. Gbogbo ile aye seyin. O rewind e. Abi ki le ma pe. Se wa da mo pada si. Se wa da mo wa rewind are pada seyin. But one when they are para say it on. Oh, I love ba. Tonto we. Toko emu temi ani keu. She wada mori when di lea yare para say. Were nye ni. Toba sobe sofa woni sufi. Ma sofa wa. She wada mori when di lea yare para say. Ode en soy le enta. Ode just as day ma hori. Bobo yama bwe. Ni jona baba temi wane kairu shab di leo ludu. Won ke wu lowo tonto wi o pe ogba yin gan na kan wa se fauju kan wa se robito da su pe ohun gongon were yi na se pe ohun wa nle aye da su pe ile gongon wa nle aye olodo no wa nle aye ngba e were le ibiku isa emi o mo ite man wi o ejo o ti ichi ma o kula mawul alame what the shadow man number 6 to day no ko ah wa wa before lord baba ta to ta sha ko tu ko fun wa ba be fe le shadow man la al amru laysa kadhalika alladhi dakhaltu fi hina sittatun rukma eh na mo ko fi le be ni but mi mo awa she mo sulaiman o wa mo abi mori omo ale la omo e o le won wo be be in le lo ti ti ko wo mi ara yin e ma fa ba le wa inshallah I check everyone. All right. Mo wa bi number 6 ke le ta gbe fun mi o ni ake pe si o ake iye o n bo were dake adusura mo faruku ti san kan o ti wa fi mu filaminu le ni sule se nigbati alabi sulaiman na ale salatu wasalam to fe un ti ma fi gba po woli olohun ni e no fi la yen si ta ba pe fi la yen re o sai di si tu fi la yen re ma gba po woli olohun ni e to ba po wa lowo e in kuntum sodi ki to ba po woli olohun ni e yo fi la mi jare ma mo fi la mi gongori ah asiri to wa lowo sulaiman na lojo to ti won ba sulaiman na lo lojo kini na to fi lo gbe aga bilikisu ton bi lo gbe wa sulaiman faruku na ni lowo o gbogbo eyan wa lai ma be pariwo e po ni lowo mu jare ko bi alijo dun kokan da tore worun lemi gbogbo enu mo fi so lati wa mu nkan kan bire won ti bi alijo nun na da to ma worun lemi wa inu le temi o wa mu nkan kan bire
sule so fa wan jọnu ko bo ise won lo ran wan jọnu wa di se pe yes iwo lo ni ko amu ko proof we pe iwo lo ni ko amu fi la mi nu le oni film o ti wo film film ogogo o ti da lori were awon ni ranu ani ah kini iwo le se le nbe bu ni babu wa nbi na to ba bu a ma block e o je ko ri e pe wa pe nbi o je ko ri e pe o je ko ri e pe ma wa bu a mi to ba bu a ma block e ni je da pa se njare a ko ni ka salamon le ni ninu obo idi lo idi jo saturday ka to bere remark fun gbogbo yin je n ta pa se yin anedin o ni esin ko won loju se esin ko won loju to nabo muhammad to jagun esin ni baba ti baba mo duro se adam ba wa lu oro won ri nigba ti ri won pe iyan mo iyan omokunrin ibnu temi igba ti ri e pe to omokunrin oro e ma wori o saturday kon to da le ni se adam ri se adam o de ni ri era ti o ni ni fun ninu baba mo inu o meyin o da ni to ko won to mo ju won tan pe ni tonto wi se adam pade e won de tun je ko mo pe to nbe le ki yo yato sa se o se ti wiri ni jona baba temi wa ni kairo se abdullahi olodu won ke wu lowo tonto wi o pe ogbo aye ngba na kan wa se fauju kan wa se robito ati ichima o kula mawul alam wa da shada man number 6 to day no qa ni won wa ngbe fun alarbo agba to ta shada to gbe fun won wa gbe fe lo mi shada man ni la al amru laysa kadhalika alladhi dakhaltu fi hina sittatun rukma emi mo wa gidi number 6 ke lo ta gbe fun mi oni aje pe en se iyen ameya video yen ni o clear dada o e ma ko sodo mi o walakin tarif danne pod kal katab tu tafsir Allah wahid wa 20 mujallada e minimo ko tafsir 21 mujalla shada man nam qaratu wa fiha tafsir fawaida ko kai am fani de pombe shada man o wani ya ka sallamta wa sallamta fi masri lianna masriyata ummu dunya o ya ka we oke so pe o gbe o gba o te ba fun wa o ni lu aye shada man nam sallamtu wa sallamtu anna masriyata haza ummu dunya lakin were awon omo se wo olodo ni omo olodo ni baba won kon sere to fi ku ni o wi woroworo ku ni but ma worry Saturday am abe gbe jade awon afa wa kutubi awon ti be tobo ibi ta won lo oto ibi temi lo oto mi te wa lai mi gbo video se mo ri afa abumori don fun lesi sugbon mi gbo ta fa kutubi mi o gbo video yen na ni mo odo won eyan kan lo post yen mo gbe but awon na wa do video mi gbo ta won so fun sugbon mo gbo ta fa afa abumori dia mo gbo ta won so lori e were leleyi ni woroworo lo nwi ah ah ibnu temi ajo wo si jo wo se wa damo igba wo se wa damo omo lele nbi omo lele nbi afa wa se wa damo to si bi bayi ah kilo de kilo se system yi ah mi ni lo system ni lo method yi mo ah kilo se ti le na tun gboran ah kilo de Menelo, what is some woman? Kilo day. Kilo day. Anyway, moko se debo ki ma gbe laptop bo le ni kin lo iPad. Lele to wan se won won to se e ma wori. E ko ma se won won to se lo fa. E ja ka ma se faji wa lo. To ba di ni ola. Se ka gba call wole abi ka ma gba call wole? Tin ba ti ma gba call wole na se ka gba call wole abi ka ma gba call wole lale yi bo ti je yan meji ko ti ko salamo si awon ara ile se ka gba call wole abi ka ma gba call bo ti je yan meji yan meta admin e tag number e ba mi tag number mo be Idi Mubarak na la se leni Idi Mubarak ni
Idi Mubaraku. Se ka gba call wole awon kan tin ni awon be Idi Mubaraku ni. Agba call wole bo je eyan meji. Number wa wa nbe iwo to wa fe pe wole. Pe wole. Aye wa fun e. Aye wa. Bi a ba se ah bien pin on fun wole po wole aye wa fun e lati po wole laarin iseju perete agba ipe fun awon kan ni no call ah eh an se bi so ni ko so ro be agba call kokan to eni ka ma gba call kilode kilode e ja se gba call bo te je eyan kan kaka wa bi amu aye bo je ja se ju kan e bi akiyin kilode bo je je 1 minute ka fi salamo si abi ka ma ki okay to awon kan tin e ma gba call fi won le ke boy lo sun emi gole be lo sun odun yi wa aye se odun lowo aye se odun lowo odun yi wa ta may almighty allah accept your kiniko okay se ya wa kan lo pe yi ni se tin pe tele ni abi kini ko da pe yawa kan pe sori won ti pe phone mi e tele aje ki mo da ko mo ri yawa kan to pe se won pe nsin ni abi jowo abi nigbawo ah igbawo na pe phone mi na se won ti pe e tele ni tẹ kini e se gbo wa po pe ni o mi ro mo pe nsin anyway network e bo se to nse bi adigbon gbon yin ta ba ti na fe gba call a monti o sele si system wafa Olorun se ran a ni loru system yi to ba lola mi mo to de ti o bi se bani to bi se bani e mo to de fa to bi se bani Alo ma se si ju ana o bo ajare. Alo ma se yo nso wa. To en to pe ma fi video call pe. Ah ni ke yo pe pelu video call o. Awon kan ti no call. Ah kilode. Ani kilode today is 13. 13 kini. Today is 13. Ah. Kill I mean by 13? Today is 13. When today is 13, I've asked you, eh? So, ko ye mi temeni. Kill I mean by today is 13, eh, Joe? Mi o jasi o. E tu mi ja o. E jo e tu mi ja o. Omoti o jani mi o. Today is 13. Kill I mean by today is 13, eh? Kill me by today is starting ko ye mi mo le kan to ko sibe pe today is starting kini ko okay date yen mi o wo bi oju system ni pe mo kan lo kini yen mo fi se
Today is starting. Okay, today is starting 5. Kineko. All right. E se opo Olorun adupe fun. Adupe fun yin. Eh Olorun adupe fun yin. Anyway, en ton pe yen ko ma pe video call mo se. Ah, ani ke ma pe lori video call. Ta fe pe wa direct. Abi ko pe She 13 le ni e ma tu da wa lale o tori e je loko okay o ti di 14 bai I wa lana date an online ma fi si a le fi 14 si thirteen la ma gbe si a le fi 14 si date an online ma lo tura anola bere asewe nini so date anola yi ma wa nbe e ti gbo date anola yi ma wa nbe kolo ma se siju ana o lo ma se yonu si wajari Allah ma sha du gbo anu wala la haula wala quwata illa billahi la ilaha illallah mori gbo anu fi e ma fi mi se lori date e fi ele e kokon yen lo wa ngore emi o se wo na mi ko te date si te mi mo se emi o calculate date mo kon fi nkan to pe mi sibe ni n to ti wa me tele na lo ko gbo wa ma worry mo nbo ah se kini o set ni wo ala anu lo long anyway ti network ba nse woro ti e ma je ka wa don gba fun e je ka ti system ba se woro ti e aya ke npoju eto di mi gba iwo to lo pe lori video o da pe ma block okunrin yen ko fe gbo boyo n waya wo ni boyo obirin de ni ko ku re lo ma pe mi lori video call no video call today to ba di ni ola e ma ja gba call mu ele ti en to tun lo pe gan ohun je ma block en block ele ti gbo non pe mi lori video call fun gbati ba block en si ari awale ba pe phone keji na ma block en o dele ja won afa ele bo to fe tuba na fi video call pe anyway to ba di ni ola omo se wo lodo ku pale mo anbo abe omo lodo nbo abe so ti gbo mo nbo Saturday wọlo tu asiri ba best ta o bi asa ki loruko e oniranu Jackie Mola oni aliwaladun siru le abi omo lo mama tu asiri bi ba be se ri iwo ti tu asiri ba be se ri omo lodo o ti tu asiri ba be se ri jagbolu ni aliwaladun siru le abi omo lo ma juwe bi babe se ri abibu ti juwe bi se wa da mo se ri iwo omo olodo na lo ma juwe bi olodo se ri so ti bo e wa juwe bi olodo se ri fun gbogbo aye anbo abe ko lo ma se sirun eyin ya wa eyin baba wa e ja pade to ba di ni olajimo olo ma se sirun awe ti lonsin gbogbo ati energy ti wa gbogbo agba gbogbo ba se weak ati wa mo ti wa invigorated pada energy yen ti de awa be lati ma to gbogbo oro yen bo lesese pada gbogbo iro mu diru to pa tawon afan ba tu imi efe mi o raye balance lo mo kon fi won pe wo to tu wi o mo se fe ba tu temi ni mu diru markas gbogbo oro to ti pa
emi ese ma be gbe jade si gbogbo aye kon ri ma fi won aye to to pa gbogbo ro to pa nu awe abe ko jade leyo kankan aise wa ko bo e daada gbogbo aye ma be wa da si e ja pade lola insha Allah olo ma se se ni irorun. Baba wa yin wi na emi o gbon te wi en to ba ti ko yinbo en pe mi o gbe yinbo e ma fo yinbo di mi lo e ma fi dori mi ru e ma fi bo dori mi ru to ba lo la ma pade inshallah ko lo ma se se ni irorun a ma mu ojo ta fe se lunch ni wa e a ma ti lesita ta ti mama olowo sile ko lo ma sai kun gbogbo yin te pe e ti support wa olo ma sai ba wa kun yin lowo olo ma sai ba wa dun yin gbogbo n te nfe ko lo njo ko ma sai ba wa se fun yin I te fe ko lo njo ko ma fi se adon fun yin ola la haula wala quwata illa billahi alil azim a adupe opolowo gbogbo yin afa wa en sewu en sewu sewu en sewu sege akin ko senta kinu yin aki gbogbo yin alifulani fun wa lowo e ko mo so mo tenu alifulani alifulani olare waju o fun wa lowo alifulani fun wa ni 50,000 e ba dupe lowo olare waju alifulani o fun wa 50,000 naira olorun ba dupe fun olare waju alifulani 50,000 naira lo fun wa pe eyin na gba anowo mo se rashi o fun wa lowo eyan kon ni ko fun wa lowo ki loruko e o mu ri bariga toro ngo mo po owo epe owo ofo owo elebo lohun ni tori eni o se le fun wa o de mo pe to ba nu fe fun mi lo ma be lowo owo kini sowo yepe to te afe afo owo yepe alifulani no man ta ile o man ka le o le tun ko awon lo si umura ta ji o jese bulu na jati mi o ni o lo ba o yo mi o polowo e fun e o tori si lo man ta ji ju lo recognize alifulani fun e mi o polowo alifulani fun e o ai ma wa ba mi pe sai ji ju eyin le so be je ko ri e pe o mi o so be afa wa ti mo pe nigba ti mo pe Sheikh Al-Fatai assalamu alaikum mo wa lori program ni o awa ma ni Sheikh Al-Fatai esin ni wa abesin ni o bi wa le ni esin ni wa ehn mo pe yin nigba ti mo pe yin lenkan kini mo pe yin fun ni pe mo ti pe gba won mo bo da pe wa online nigba ta n bere pe ti kan so pe Ibnu Taymiya ohun ati se wadamo be pe o nsoro be pe wa ati se wadamo jo lo gba omo omo yeye kan lo soro e mo wa fe bere lo nipa yin ma mo na pe igba won Ibnu Taymiya ti ku to ti lo awon yan wa gbe jade fun wa lon line pe almost 13 kini kan almost 700 and something years ago lo ti ku lo ti lo awon yan ti ba won ti fesi lori e tori e mo se n pe nipa eyan afa wa te pe e mo pa ki loruko e sinra te kewu te wa te loke ile kewu Cairo eyin niru yin la le bi niru oro yen ati ru awon afa wa Sheikh Abdulrakim Alikutubi gbogbo awon afa wa afa Mustafa gbogbo awon yen a le bi sugbon ru emi olodo e le bi mi o Sheikh get Sheikh Al-Fatai network yin ni ko se odo temi o. Hello, assalamu alaikum. Wa alaikum salam. Je ngbo mi. A ti ngbo yin bayi. Mo ni gbogbo e na won ko wa Cairo. O ko lo ma se se rorun. So igba ti won ba wa ti an si gan o da pe bi kilo ko re. 22 of January 1963 oni bibi won bo si
So won si ku ni 26 September ninu awon ba su ta wa di se ti pe ti pe o te ba ti so bo se ri nanu 1328 oni iku won bo si omo yeye kan wa nso pe even ton to wi to ko se wada mo to ko nu temi an kewu ton to wi wo se se o laziari ah o ye mi o lati bo sibo lati bo sibo ko lo san ikono awon aja elebo lo soro yen jade oni ton to wi to ko ibnu temi an kewu gan o wa se wada mo jo pade kini kan mo wo pe e ma gba bi o mo o da o le daru mo lo o daru mo lo a to ba to ba daru mo lo e daku da o ma daru mo lo to afa wa to o ma daru mo lo won gba mi to nbe nte o ni moju ture mo eyan kan sa gbe n to ba ti fe jade na nigba mi o ma ri be o ma se le be to aboya to fa na ni to kolon sanu ko olohun je ma tese bese ami o didi adua ni to kolon ba to won na so na ko si ma sha wa na lo na ami amo ku odun ah se ka mo dai o ma ga agba te fun mi ko odun Kila wa ni dawe fun yin abi kolon sa abi gba te fun mi kan dun e te fun ana ko lan na lori edio ah astaghfirullah e ma ko ba mi waju olo e ma ko ba mi o abi awon in tawon yan dajo fun ala wa na to kolon sa nu ko ja na o li ma fa awon yan ami o olon se mi na le te ma fun yin o kolon sa didi adua ni olo ma sha ise ro olo gba lesin fun wa Amen Allah. Ebe na ti mo ti so lo tele mo se nlaju ayi tori jiji loru ti fe ma mara die die. Ah o gboro mara o lowo yi. I need ke yan sumo lo. Gbogbo a need lati sumo lo. Gbogbo a so ma tun ro pa be je ro pa be jije sari ni. Ah awe te wa lola wa ma gba awa ma bere awe. Ana o se ran. Abi ka ma bere lati sin ni ka I ma jeun lo shake. Te la jile fun mi fatua pe ta ma jeun lo emi mi jeun lo niyan o sto ke mi ki e ti bere na lo da ki en tun dari gba mefa na a kun woju ri olohun na ni e ba ni ka ma gba o emi jeun lo temi ni e se ki o e ba ni ki lo le nbe e gbe o ma gba e gbe o je pa nabi lo ni a gba wo gba wa ngoro sa nabi le nu toto olohun se ba yin o sinu awon je pa lo bi soro te ma ni ki lo kan yin pa la lo bi Ah, si bawo kan ne gboro wa lenu anabi fun wa. So wa gboro pon won le. Asi gboro gbogbo nti won ba la anabi ni a se. So toto Olorun. So awon na won ni anabi ni a tun se be. So wa de ma se na. Eyin gba pe eyin gba fa won yin abi eyin gba fa won sabe. Lodo ti yin. Ah, se ti gba. Ma wiya ati aburera iru eni wo na je lodo yin. Awon afa ti dan opolopo nbe ninu ta kon kairo ni won bo odun ta lo nbe won ja mo yi pe gbogbo awon sahaba a gbe won lori ni o won ni a gbe won lori oh so a si gbe won lori na ni a ma gbe won lori bi bawo na se ko ye wa o awa bi won lere pe abi won pe kini di there bi ni a gbe won ka gbe won le ori won ni bi him yaqtadi fi dini kullu man iqtada gbogbo en to ba lohun mo na lori esin ta wa yi ipase won na lolorun ju to fi mana Allahu akbar so lolorun lu sawa ba nabi la yi ni sawa ba jagun ogun o la baja ogun tin sele la yi gan nisin to je gun ti la kai se bi na ji to bo la kai ma lo ta ri aro na bayo to da bo la kai ru ma lo ri o ta e po gun da ni ta e po gun da wa ni opologo o di sadanu wa ni leja pelu ogun tan so yi so ogun la kai la ti bija yin so awon yen o da khatu ahmar ni lodo afa a gbodo ti e tampa won rara ma kan ni won so kolon o khatu ahmar ma kan awon e lo pe ni ma kan won ni oni fara kan won lona ti o da abi kiyan ma ko ma tese bese o allah akwa gbogbo en to ba din taku o ma
Olorun ma yi wo ni toto Olorun o. Si bo de fe se, bo de Oda en to Olorun ti ke gan laye ti o ti ku nisin. Me ba ranju mo ju, to Olorun fe ju owo. Eni oni nkan mo se. Be en to tun wa laye gan lowo lowo. Oh oh, Allahu Akbar. To ran awon Yoruba na bi mo, awon Yoruba na ni won mo ro so won kan ni ti a ni. Hmm. Won le to Olorun ba ko fun ra re, en ti o wo ah ko ti da. Hmm. So awon sahaba ile to opodidi ko won fun ra re ni o wa specialize won fun Annabi Muhammad sallallahu alaihi wasallam. O ti gbagba ki won ti waye nigba aye Musa ko ji won waye nigba na. Ko jo waye o, Olorun jo waye o. Olorun ji won waye time wi sa. Oni di ti o fi je won waye na. So o si gbe won kale be. So kanabi to wa bere se si o ti ni gaga to ko lo ko won na ti se in ti mu ti wa nu won kanabi to pepe. Bene. So in to 40 le kanabi to ko to gba Islam nbe gege be Abubakri ati Usman ibn Affan kan to gba Islam won di 40 le won si wonu Islam to kan tara won pada didi e ma won gba Umar ibn Khattab yanya won didi e ma Umar ibn Khattab se bi akinkan ju ni ti o si bi ti o le goriwo be adua gbigba adua nabi ni Umar je gbigba adua nabi ni Umar je to to Olorun o si wole tan o de nipa so ga to eso a ma so ra won Abdulrahman ibn Awfi gbe awon Muawiya gbo won Olorun di di sa won le safan Muhammad sallallahu alaihi wa alihi wasallam so loju aya nabi won de ti sori re so ko sin kankan to tun kan wa nbi gbe e won sa si se won sa si se won di sori re loju aya nabi ko to ku en to ba wa lo sa si se ru eni wo ni ninu Islam mo to ba se pe niyan yo jade pe won sase se lati je yi pe ka won ma keko mo mo eko awon durusun wa ibar bi hayati sahaba ridwanullahi alayhim tori gba ta na wan le eko won ma ja ma mo pe na gba ta se ulumul hadith won si ma pe ni mustalahul hadith so ta fa la hadith ba so pe eleyo in ta fi le gbara la hadith re lo ju ni pe won ma se tuhuma nkan bayi si so o ma niyan in benu ayi won won isa nabi olon ben ijo maniyan benu ayi won so ton ti be na won ma sa won nkan mi boya tayo ti so kale lori e instantly tayo ba ji so kale pe eh gbodo se mo won ma jule ni won de ni se mo so in to ba wa se mi nu won ti ba se mi nu won so tori pa won mi benu won na to pe won se sahaba ben ami wa nu won ti sahaba to te ko won kan ma wa gba kiu lodo anabi won wa kiu won si pada le won wa kiu on be nu awon afa wa to ni na ni so pe awon mo kan be won le ka won kun won ma kiu won la pe ju ni sin en ti ma wa gbo tafsiri ni ma du le ko lodo odun tafsiri ni kan ni ma wa yo si gbo ituma tafsiri yo si lo on lo le fenu ara re so pe mo jo ma kiu lagbaja afa yin o le so pe ara awon ma kiu mi ni agboye ohun ti mo wa sanfani ni o ko sinu ti ati pe ninu awon ti mo gba ma lodo won o baba madu nbe nbe yo si ko idi ni pe mo ma lo si tafsiri won fi kullisana lodo odun lati lo sanfani mo si sanfani awon nkan bayi baba o le mo pe imo wa nti e bi an si mo gan won le mo propose elomi le wa wa si eyan tori ko ni fe eyan kodo le mo leko o le mo reko kankan mu ti o fi lo pe mo kan nife afaji ma se wa si un ki nkan gboro enu re yin se ma lole so eni eni wa ko sinu ti a pe mo sanfani bayi be na ni ro ape juwe be lodo anabi na so awon ti won be ni sorandize so awon munafiki ti nbe nbe bi Abdullah to jori won ibn Salul la pe juwe a gboro pe ni sahaba so a gboro pe sahaba o si ma o si wa pe lanabi ma lo ba nabi beni ima wa ni wa ti re to ba wa ku nbe tan wa idha khala ba'dhum ila ba'din qalu atuhaddithunahum bima fataha Allahu alaykum liyuhajjukum bihi 'inda rabbikum afala ta'qilun so len gba to ba ti gbo wa si tan ototun ni ti o tu lo ma so leyin Abubakar o se ru eri ben Umar o se ru eri Uthman o se ru eri Ali o se ru eri Muawiya o se ru eri ti won gboro kan lenu anabi Muawiya o se ru eri won wa lo dale Shabu re la se ru eri Shabu re la se ru eri ah
on gan lo gan awon ti o gbodo danru ewo to ra nabi lo sadua fun oro oro aye ore ra gan oye leyin gba ta nabi ji sadua fun tan ko mo bo se je mo o kan sa mo pe gbadura ti da o ti da bo hun lori la kuli jalailu to ba ti le gbo nkan o ti duro nu ko tan gbagbe mo o jo sanu emi na be ko duro tan ah iwa abu re ra ki lo fe ka se fun oni oni wa nabi sadua mi mo fun mi kala wa ni adu owo labiri owo ni o so to olodun ti mo yi pe olodun ti mi olodun ti mo di to fi da won ni o fi fi se mi abu re ra pe ko toro owo lodun anabi to ba ipo owo na lo toro ana so maliki to toro owo si ori ni ori orowo anabi sadua won si rowo o kodo tun ra won omo daada ti won tun pa won afad so adua ta anabi se fa won instantly ni adua ta anabi se kale fa wa na nisin pe en ba ti tele mi o man ato ani anabi ni kullu ummati yadkhuluna aljanna so bo se bi si ga disin o se wa na adua na ni gbogbo omo leyin mi ni wa aljanna afen to ba ko illa man aba afen to ba gbiro to lo formula doji so awon ta ba yi na awon so aba ta nso yi na won bere o pe wa anabi a eru ma nba wa ta wa ni wa ni fe wa aljanna tani o fe ko anabi ni a e ma jo daru ma yin lowo man ato ani en ba ti le tele mi dakhala al jannata adua ti mo ji se kale ni pe yo wa nu en ti ma si pe fun lal kiyama yo wa al janna wa man aso ni en ba ti le gbiro to ya pa ko di aba o ti le se mi anabi o fa ko di aba formula do ji to ba dal kiyama na to ba fe ma sari wa sinu odo wa mi anabi no ni wo bi o wa o o e ti gbo yi ba won so o wa ni kini kan ta gboro salaye won ma so yi pe awon wo gan lara ile anabi awon ti ba tin tele sunna re so elomi ile mama en ti ba tin se tolo ni a ma se ta anabi ni a ma se ara ile anabi ni ki wa ni mo no e to na ba ti wo lu ara ile anabi ni larubawa ara ile anabi e ri ari hadith kan to ni inna lillahi ahlun da daju olohun o na lawon ara ile to si lawon ti o lawon ti olohun di disalesa si olohun lawon ti e olohun lawon ti e mo wa bere pe awon wa lawon ti won lawon na lawon ni qur'an ti pe won ma doju deyin won gbe sori won to fi nsise se kede pe ka alasan elomi ha qur'ani te ti o fi sise se ko so ni ko so le o to ma paro ta ma lo mu jade o ja won yo ta ba lo ta ba mu jade pe awon kan be ta n pe ni ahlullah ta izo pe ru won nu a je pe ta ba zo pe awon kan be tin je ahlusunna awon na lawon ti won tele sunna annabina sallallahu alaihi wasallam anami la yu'minu ahadukum hatta yakuna hawa'u taban lima ji'tu bihi sallallahu alaihi wasallam eni kan ko gboro ti ifo so ya pe mu'mini ni mi ti o fi digba to ye pe to ba ti gbo nkan kan pe won le mi annabi ni mo so bayi ifẹnu si bele mi ti e na wa te fẹnu e mole o wa ju fẹnu yen le pe ah ittiba'an lil mustafa sallallahu alaihi wasallam ni te le ta nabi tan yen yen lo fi ju fẹnu yen le tori gbogbo ana la ni ifẹnu ti o da wa lawo olodun ni gba ta de mi tan fa alhamaha fujuraha wa taqwaha ati wa ku ki ati wa beru olodun anu e mi ko kan a fi mo pe wa ku ki re iwa beru olodun ri so yo ma da wa lawo laye ta ba ti wa gboro olodun alladheena idha dhukira allah wajilat qulubuhum emi ogbon piye olohun lo tun so eleyi wa idha tuliyat alaihim ayatuhu tama si kaya qurani si aleti zadatuhum imana imani ulikun le kana so ru en ti ru e ba ma se le si ko ma dupe lodo olohun o si ma be lohun ko lohun ma yo hun ku ni inu e wani alun nabiyhum atba'u sunnatihi awon afa opolopo awon afa àwọn afọhún sufi jẹ náà máa sábà kó pọlọpọ orin wọn ì kàn án lè múlò láwọn ẹgbà míì ni wọn ni aalu nabi. kí ló ń ṣe nẹ́tíwọ́kì yìí. ìlẹ́tì tí ìkúra mo ń gbọ́ yín. nẹ́tíwọ́kì yìí àti ń gbọ́ yín báyìí à ń gbọ́ yín nẹ́tíwọ́kì yìí ló ń lọ tó ń bọ̀ wọ́n ni aalu nabi yìí. Network ni o Nigeria la wa wa akọlọn sanu
Ali alun nabi yi se tin gbo bayi gbo aye n bo yin oni alun nabi yi e ra won ta ma fi won ti si ara ali nabi umu atiba sunnatihi ona la won ti ba n tele sunna re minal aajimi wasudani wal arabi so kada ko ni ko jeran kureshi ni kan kada ko ni ko je family nabi ko ba ja wa ta na je ma yoba ko ba ja won ara sudani ko ba ja won larbawa ko gbe sunu ana bi ga to ba re nle to ti ko ba re nle a tu fe ino te pa te wa ra lo o ile rise up won nigba ti won ba won se sinu nigba ti wa wa le change awa ma change en sin ni pe kolo ba pa ko pa bi di asa itoni re ko ba gbe sunu ana bi ga ba ni pare yan ba ni gbe sunu ana bi ga be ni o da fe ni en sin olo so to ba gbega na ko sa wa ko si rorun fa wa na agboro fiyun na ku amen ko si rorun fa wa na ko lo ma sa se rorun fu wa amen la haula wala quwata illa billahi la ilaha illa huwa ashe ubo sheikh afatai olo ba dupe fun yin o amen olo ma sa ja ba yin wa dupe olo ma ja ranke lai lai ola la haula wala quwata illa billahi la ilaha illa huwa olo ba dupe fun ashe ubo sa Non, monsieur. Ah, alors, je vais vous dire que vous avez une batterie, mais vous avez une batterie. Vous avez une batterie, vous avez une batterie. Vous avez une batterie, vous avez une batterie. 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 Vous avez une ambo abe o ye ko oro eni di poster papa ba be oro eni di poster so ti gbo oro eni di poster aba ma yanan na e to ro pose pa ba be o kini kon ni a de gboro je gbogbo yan mo pe oniro ni ko lo ma se se rorun a dupe lo gbogbo yin afa wa te gbododo dani gbogbo yin afa oni sunna olo ma jaranke lai lai ola la haula wala quwata illa billahi la ilaha illa gbogbo yin afa te gbe sunna no bi dani Olorun ma doju ti yin o. Olorun ma doju ti yin o. Olorun ma doju ti yin o. Gbogbo n te n fe ko Olorun joba wa fun yin I te fe. Ko Olorun jo ko wo lagbara ko wo logun e. Ko jo ko ma fi se adon fun yin Ola ati tobi Olorun. Olorun jo ma sha yi dun yin nu. Ko Olorun ma jaranki yin o. Gbogbo n te n fe ko Olorun jo ma sha ma ko ma sha ma ba wa se fun yin. Idawole yin kọlọnjọ ma je o yori si dada gbogbo bi te tin ri no te tin ri lo lati ma fi sare soju ona tọlọrun olohun ma jo tonbe olonjọ ma jo tonbe olonjọ ma jo tonbe olonjọ ma jo tonbe idawole gbogbo eyin afa ateyin yawa yin baba wa te nku se olohun lowo olonjọ idawole yin kọlọnjọ ma se do ma yori si dada olonjọ ma se do ma yori si dada olohun ma doju teyin na o Olorun ma jaranki yin o Olorun ma jaranki yin o Olorun ma yeye yin o Olorun ma yeye yin o gbogbo bi te tin towo bapo te tin mu ti o tan Olorun ni jo tan be Ola ti tobi Olorun Ola nu Olorun awa ki gbogbo everybody dada pe to ba di lola atupade subhanakallahu ma bi amdik ona shadu la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilay fa salam alaykum wa rahmatullahi وبركاته الحمد لله الذي هدانا للدين والإسلام واجتبانا سبحانه من خالق سبحانه
بفضله علمنا القرآن. آمين. نحمده وحقه أن يحمد. آمين. ثم الصلاة كلما الحادي حدا. آمين. على النبي الهاشمي محمدا. آمين. علمني معلم ما قصرا. آمين. رددني في درسي وكررا. آمين. إني تعلمت كتابا أكبرا. آمين. حتى قرأت مثله كما قرأ. آمين. جزاك الله والدي الجنان. آمين. وشيد الله لك البنيان. آمين. الجد والجدات لا تنساهما. آمين. في جنة الخلد مع الولدان. آمين. في جنة الخلد مع الولدان. Maso reality odun ni wa a kin sai mo foloko ninu kalale ti o lejo nu gege ba si mo gbe se bi so gari na no maso reality n taile lai si wa ala omo nle rara be ni asin ba ni ko nitori eyi ke ile ta ba ra lodo won pelu opopolopo anfani ninu estate se bi so gari na no maso reality anfani bi se bi so international school se bi so central mosque se bi so hospital ati se bi so technical school ile iwe eko se igbalode o si ka lo ka bo ninu oro se bi so gari na no maso reality pelu ilana olohun ati anabi muhammad sallallahu alaihi wasallam na bi sise ni ile ise wa ake eyin ni bara wa te janfani promo ta se to koja lo be ni anfani ko iso fun yin wipe ke wa sile ise wa ke wa san owo to ku on or before 25th of march 2021 an ro yi ke wa san owo yi ko to di ojo kedogbon osu keta odun ta wa yi kayin na le janfani first allocation of the land eyi ti o waye laipe yi ti a su ko gbogbo document leyin fun yin ni kete ti e ba ti san owo yi ati pe leyin gbede ke asiko yi price gbogbo ile ba yo kuro ni promo price ti yo si di dede ye ti won tare ni gbogbo awon agbegbe won yi awon ile wa ti ata ni 2.5 million naira ati ti ata ni 3.5 million naira ti yo si di 4 million naira ati 5 million naira iyen ti gbede ke asiko yi ba ti pe a le kan si wa ni ile ise Save your so garden and number of reality office one ni number 3 Ayigba Main Street Gegu Folu Ibeju Lekki Lagos State e de le pe wa to ya won ero ba di soro won yi 0803 539 4728 tabi 0901 482 5779 ba ni a si le pe ero ba di soro ba loke oko sori number yi +447 9088 59037 Save your so garden and number of reality iranran mo eniyan lo je wa logun Mustafa Hello eyin eniyan wa Islam ojo meta yi ti pade yi nfe ri pupo awon eyan wa da olori ojojo sogun awon eniyan wa oniru ise ni ba won sira lenu ojo meta yi ko lon saanu eni ni olon ti saanu o tori boni ranra isese po to laye be olon ti fi osan re ti nidi awon iwosan ti o lebonu ta mo si prophetic medicine to jise la muhammad juwe fun wa ti won sise ni mana wa ka je isun arun kuro lagu ara eni tefetefe lo to koju e asuna prophetic medicine lo wa moju leje oju lowo prophetic medicine ti o lebonu to si sawo ta lagware ni tori ko wa natural bo si ogbe enu osa lo nyo elenu ni tabi diabetes to sugar eje ruru high blood pressure ori fifo abadi karo lomo okunrin omo gbe kakato aya didun eyin rirogorogo iku awugbo fugbo kokoro na eje ato ni ran raiso ti ba se gbogbo eni ogun awon prophetic medicine yi ka pato oluwa lo fi sore ta fun wa ko lebo lakunde kankan nu fara lo se je tewo gba gbogbo aye bi abatu sauda black seed oil olive pomade oil to je gidi baulu ni ible omiran komita mo si miracle in camel to se oniranran awosan hal water eso inapta Thomas Zabi, eso zanjabil, omi samsam to fi mo eso olbat, be be lo, logan la won kan won yi sise wosan, tori itoka oji salamu ambe ni won se, ka jo gbaya lafiya ara lo se pataki, eyin na kan si asuna islamic medicine loni, e ma du to nbe ninu prophetic medicine, won wa ni brooklyn rise, SE231JN united kingdom uk ni london, e ma pe won sori 0748083 9910, asuna islamic medicine, iwosan to peye, ti o lebonu rara. الله على الدوام والابتعاد ani lharam assalamu alaikum gbogbo jama muslimi alquran lo fi ye wa wi pe liloko tabi laya aso asiri lo je hunna libasul lakum wa antum libasul lahunna sugba didogba ninu igbagbo esin ama ro ogbon mi gigun sinu ife gege bi loko laya musakina salafi matrimony se sana irorun fa wa ta ki da wa duro dede ta n woko tabi iyawo nitori tolohun atase pelu itoka ojise la muhammad sallallahu alaihi wasallam lana salafiya ti o ni amulu mala igbagbo nu ti o si san gbowo ibobe ka to jo alaje ko nso lilla
báyìí wọ́n rọ̀súlì yìí ni o. Ìwọ́n tó bá wọn wọ́kọ̀ tàbí wọ́n àyà lójú ọ̀nà sàlàfíà níbikíbi lágbàáyé. Ẹ fi àtúpalẹ̀ nípa ara yín ìyẹn profile. Sọwọ́ sí Sakina Salafi Matrimony lórí 07-466-34-7748. Sakina Salafi Matrimony. Wọ́n ṣètò láti fi yín hara yín. Ní dédé ìbámu pẹ̀lú irúfẹ́ obìnrin tàbọ́kùnrin tẹ́ bá fẹ́ láti ṣègbéyàwó pẹ̀lú ẹ̀ lójú ọ̀nà sàlàfí. Ìgbéyàwó kọjá ìgbésẹ̀ kan lásán. Ìpìlẹ̀ láti gbin irúgbìn tí ó yọ ọmọ rẹ ni. Láṣẹ gbúdọ̀ gbin irúgbìn tó bá da sórí ilẹ̀ kílẹ̀ kó má baà kú. Tàbí gbin irúgbìn kírúgbìn sórí ilẹ̀ tó da. Gbogbo wa ò ní ṣìyàn lọ́lọ́ọba láà. Ní Sakina Salafi Matrimony, ṣe ní dídọ́gba nínú ìgbàgbọ́ ló ṣe pàtàkì.